ìbẹ̀rẹ̀ o. àárí àwọn èèyàn. Dr. Ṣiyẹmí ti wọlé o, so tó bá ti wọlé ìgbà Yorùbá gbòde bẹ̀rẹ̀. So okay, àmọ́ bóyá àwọn èèyàn ní constraint láti wọlé ni. Dr. Ṣiyẹmí ṣé ẹ ní problem láti wọlé? Dr. Ṣiyẹmí. So mo kí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ kú dédé àsìkò yìí. Ará iwájú ẹgbẹ́ èrò ẹ̀yìn ẹgbà gẹ́gẹ́ báyìí ni òwú aláǹtakùn fúyẹ́. Egúngún kì í wọjà kí ọmọdé ó máa wòran pípé báyìí láàpẹ wo sinimá. Mo kí gbogbo yín, mo kí ẹ̀yin àgbààgbà tí ń bẹ nídìí ìgbà, mo kí ẹ̀yin amòye Yorùbá Gbòde pé ẹ kú dédé àsìkò yìí. Gẹ́gẹ́ bí ìkéde, ohun tí a sọ̀rọ̀ lé lórí ó ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà níbi tí ó dé dúró ní àsìkò tá a wà yìí. Ẹjọ́ ta ni ẹ ti ẹ̀jẹ̀ àkọ́kọ́ ṣe àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé Nàìjíríà níbi tó dé dúró yìí. Bàbá amòye náà ni màá pè tí wọn ó bá ní ṣíde ní abala, wọn á sọ fún wa n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọn á sì ṣàlàyé fún wa ǹjẹ́ wọ́n rírú ẹ̀ rí ní pẹ̀lú ìrírí wọn. Bàbá ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ọ̀rọ̀ ẹ ṣeun olóòtú. Ọ̀rọ̀ ajé, ọ̀rọ̀ nǹkan ajé ní ilẹ̀ wa ó ṣòro, kò yé mi rárá. Ibi tó yé mi mọ́ ó ní pé nǹkan ti ń bàjẹ́ nílẹ̀ wa ọjọ́ ti pẹ́. Trend tó dẹ̀ gbé débẹ̀ ó ní mo lè address. Ibi tá a wà gan-an is just a snapshot of a movie. Bẹ́ẹ̀ ní àtètè kan ṣe ọ̀rọ̀ pé ká máa ṣe iṣẹ́ ẹrú lórí ilẹ̀ wa ló wà lọ́kàn àwọn amúnisìn tí wọ́n ti mú wá sìn for 400 years. So ìgbà tá a sọ pé a gba òmìnira, òmìnira yẹn bí ẹni túyàn jẹ ni, torí òmìnira wa ò fún wa láàyè láti máa ṣe nǹkan tí wọ́n ń pè ní production. Tẹ́ bá wo àwọn tó ń ṣe fáàkì lọ́dọ̀ wa, àwọn bísíǹsì ìdálẹ̀ ló ní bísíǹsì lọ́dọ̀ wa. Fún àpẹẹrẹ, business Colgate palm olive tó ń ṣe ọṣẹ tó sì tún ṣe kíní ìfọyín. Ọ̀dọ̀ wa ni wọ́n ti mọ̀ pé àwọn èèyàn wọ́n ń lo ọṣẹ láti fi wẹ̀. Ó ní òkè jẹ́ kí wọ́n máa rùn bí òyìnbó. Wọ́n á bọ́ sínú odò, ọṣẹ dúdú tí wọ́n ti fabricate lára èkùrọ́, wọ́n á fi wẹ̀. Ìgbà táwọn òyìnbó rí yẹn, wọ́n rí pé àwọn èèyàn yìí wọ́n máa ń wẹ̀ ní. Ó làwọn náà ṣe lọ dá ẹgbẹ́ kan sílẹ̀ tí wọ́n ń pè ní palm olive. Wọ́n á mú èkùrọ́ nǹkan tí wọ́n mú èkùrọ́ lọ́dọ̀ wa àti olive tí wọ́n mú for the Middle East. Wọ́n dá ṣe ogbó ẹ̀pọ̀. Wọ́n wá create company tá à ń pè ní Colgate palm olive. Ó ṣiṣẹ́ ní Nàìjíríà, ó ń ta ọṣẹ fún wa. Èmi ni Lifebuoy, èmi ni Asepso, èmi ni oríṣiríṣi kan bẹ́ẹ̀. Ọ̀dọ̀ wa ni raw material wà. Ọ̀dọ̀ wa ni sáyẹ̀nsì tó bẹ̀rẹ̀ rẹ̀ wà. Ọ̀dọ̀ wọn lè rèwó wà. Àwọn kan ṣẹ́rú ni. Tá a bá dẹ̀ nídìí owó, wọn á ní ká wá yá owó ní ọ̀dọ̀ wọn. Wọ́n denominate gbogbo nǹkan ní dọ́là àti pounds, British pound. So owó tí wọ́n ò wúyì. So tá a bá yá owó, nǹkan tí wọ́n kó lọ́dọ̀ wa la fi máa fi kí. Àwa dàbí gbà pé èrè tí wọ́n ń jẹ tó ń pè ní interest orí owó yẹn
ó ní à ń fi èmi ní production wa lórí èkùrọ́ ni o, èmi ní production wa lórí kòkó ni o, èmi ní production wa lórí anything tá a bá ń tà síta, ìyẹn ti lọ. So kò sí bá a ṣe lè mọ lọ bẹ́ẹ̀ yẹn tí àní wọ́gà o. No productivity of our own. Anything we produce is merely raw material for industrial productivity, either abroad or on our land by people who came from abroad and own it. Bó dẹ̀ ṣe ń lọ nìyẹn láti àtètè kọ́ṣe. Ìgbà tó lọ́n tó wá máa mú wa wọ́n rí petroleum in the 1950s. Àwa náà ń gbọ́ jẹ́ pé ìdí ẹ̀ta fi ń lọ sí school ni pé káwa náà lè bá a mọ ṣe gàùká kí bàtà wọ́n lè bá a mọ rókòókò ká. Àfẹ́ dòyìnbó. So productivity wa tẹ̀ wá lọ sí ground zero tó o bá ti ń jẹ́ pé ò ń ṣe tailor àbí nǹkan fáàrí bí kí làwọn obìnrin máa ń pè tí wọ́n máa dirun tí wọ́n máa ṣe tí ò bá ṣe yẹn kò sẹ́ni tó fẹ́ ṣe anything tó ní tó láwọn aláàlọ́mọ́ kálukú wá sálárì. Lójú tiwa wọ́n adẹ̀ ti gbàgbé pé nígbà táwọn òyìnbó wà lọ́dọ̀ wa ìwọ̀nba èèyàn ni wọ́n employ tíjọba lè sanwó fún. Ọ̀pọ̀lọpọ̀ wa iṣẹ́ ọwọ́, iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ igbá, iṣẹ́ àwo là ń ṣe. Nígbà tí a gba nǹkan tó ń pè lómìnira tán, a fẹ́ kíjọba wa kó gbà wá síṣẹ́ iṣẹ́ tí ò sí ń bẹ̀, kó máa sanwó oṣù owó tí ò sí ń bẹ̀, kó máa sọ oríṣìí nǹkan tá a rò pé ìjọba àwọn òyìnbó lè ṣe tí wọ́n lè ṣe níwọ̀nba bí wọ́n ṣe ṣe. Torí mo wà lẹ́kọ̀ọ́ pre-independence day tá a máa wáṣẹ́ lọ sẹ́kọ̀ọ́ tá a máa ṣiṣẹ́ lórí ìkíní bàbá ríṣẹ́ àtọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò ní ríṣẹ́ tó jẹ́ pé a máa daṣẹ̀ tì wálẹ̀ ni a máa ta omi. Èmi kọ́ ni mò ń sọ yìí lọ, àwọn èèyàn wa ni mò ń sọ. Olómi tútù dé o kìíní gba oríṣiríṣi kan la máa ṣe lóko àti níbàdàn gan. Wọ́n á ti gbàgbé pé kò síjọba náà lé ayé yìí tó employ gbogbo èèyàn. Tíṣẹ́ ò bá dẹ̀ ti sílẹ̀ ìjọba la máa bú pé wọ́n dáṣẹ́lẹ̀ iṣẹ́ wo ni wọ́n ń dá lébọ́lẹ̀ tí wọ́n ti dá. Ìjọba wo lẹ rí nílé ayé tó dá iṣẹ́ sílẹ̀ tó employ gbogbo èèyàn. But kò yé wa. A ṣàfẹ́ kí gbogbo nǹkan máa wá bó ṣe bá ṣe rò pé ń wá during colonial times. So a minority of our people a fẹ́ kó wá cover all of our people without the power to implement, without productivity. In tí mo wá address nìyẹn. And it's been getting worse. If you follow it longitudinally, it's been getting worse. If you don't find a method of changing the structure, lọ́dún tí bọ̀ Abuja eléyìí lọ, lọ́dún tó tẹ̀lé Abuja tọdún tí ń bọ̀ lọ, and so and so forth. Structure yẹn lèmi lè address torí mi ò sí lé láti mọ̀ pé àwọn kan wọn ò tí ì jẹun látàlẹ́ àná. That will be the case. It gets worse. Tí wọ́n bá tẹ̀ fún yín ní palliative, ẹ̀rù ló ń ba àwọn èèyàn pé káwọn èèyàn máa kú sẹ́gbẹ̀ẹ́ títì. Wọ́n wá mú owó tí wọ́n yá from the World Bank. Wọ́n á fi ra oúnjẹ tí wọ́n máa dump behind some line pé wọ́n ń pè ní palliative. Báwo lẹ ṣe fẹ́ ṣe palliative lónìí? Èwo lẹ máa ṣe lọ́tùnla? Àbí ebi tó bá pààyàn lónìí téèyàn bá dẹ̀ ti jẹun sí kò ní need oúnjẹ mọ́ for another year, kò yé mi. But to cover up, but yóò wá sọ pé ìyẹn kan ni problem o. Àwọn tó ń fún wa ní palliative náà o, láàrin wọn ó lè gbé ó lè gbà pọ̀. Wọ́n bá fún wa ní sílẹ̀ márùn-ún pé ká fi ṣe palliative fáwọn ará gbọ̀ngàn. Táwa fi kọ́bọ̀ márùn-ún ṣe palliative fáwọn ará gbọ̀ngàn tá a da ìyókù sápò, ṣe mọ̀ pé àwọn yẹn ò kájú lù. So there are a whole bunch of crisis reading things. But fundamentally, the structure of colonialism
the transfer of government authority without economic power, the transfer of administrative authority without economic power to the locals, it's part of the problem, and it will continue to be, because wọ́n tó jẹ́ kẹ́lòmíì ó wọlé tó gbà kò tí wò kalẹ̀ gbọ̀ngàn tó fẹ́ lọ sí House of Representatives, kí wọ́n tó jẹ́ kó wọlé á ti compromise, á ti fọwọ́ bọ̀wé pé ìgbẹ́ mi bó bá débẹ̀ tẹ́ bá pé kó òun ṣe náà lòun ṣe. So it's a complexity tí mi ò rò pé èèyàn lè address by just looking at an episode nǹkan tó ṣẹlẹ̀ ní Òkè Lábọ́ nìbàdàn àbí ìsàlẹ̀ Ìjẹ̀bú àbọ̀wòkó Michael. All of those things will be episodal when the big picture is to be addressed. Ẹ ṣé olóòtú. Ṣé wà ń bẹ̀ yẹn o? Mo ti sọnù. nu o bàbá ẹ sọnù, íńtánẹ́ẹ̀tì mi ni ó ń ṣe mọ̀nàmọ́ná. Bàbá Oyèfúlẹ̀, bàbá Oyèfúlẹ̀. Wọ́n ti lọ gbọ̀ngàn. Àgbọ̀ngàn náà wọ́n lè lọ. Ó dáa, ẹnjíníà àgbà bàbá l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣé púpọ̀ olóòtú. Ohun tí mo tiẹ̀ fẹ́ kẹ́ ẹ bá wa yẹ̀ wò, kí ni àpẹẹrẹ pé ètò ọrọ̀ ajé wa mẹ́hẹ? Ẹ ṣeun. Ẹ fún wa ní àpẹẹrẹ wípé ètò ọrọ̀ ajé wa múṣèmúṣe rẹ̀ kò dámúṣé. Ẹ ṣeun olóòtú. Tá a bá sọ pé ètò ọrọ̀ ajé wa ó mẹ́hẹ, kí ni nǹkan tá a rí tá a lè tọ́ka sí tó fi máa fi pé ó mẹ́hẹ lóòótọ́? Kò sórílẹ̀-èdè tó jẹ́ pé ó perfect tí ò ní pé nǹkan kan mẹ́hẹ lọ́dọ̀ tiwọn náà, kò sí bó ṣe lè dáa tó. Ṣùgbọ́n ó kàn jẹ́ wípé ìgbà tí ó bá pọ̀ jù ní orílẹ̀-èdè kan làwọn èèyàn máa kérora. Tá a bá wo irú orílẹ̀-èdè wa ń sìn, wọ́n sọ pé wọ́n ní àwọn indices oríṣiríṣi, àwọn nǹkan àwọn tí àwọn alákọ̀wé ń lò fún òǹkà, pé àwọn èèyàn, iye èèyàn tó ń ṣiṣẹ́ nì, iye èèyàn tí ò ṣiṣẹ́ nì. Ṣé o pé tá a bá wò yẹn ń sìn, tá a bá rí ìlú tí àwọn èèyàn tí ò ṣiṣẹ́ tó pọ̀, ó mì pé nǹkan tó bá yẹ tó jọ bí ebi á máa wà níbẹ̀ yẹn. Tá a bá rí ìlú táwọn tí ò ṣiṣẹ́ pọ̀, ó mì pé nǹkan bí ìwòsàn, bí kán má rówó lọ ṣèwòsàn ara wọn, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ṣẹlẹ̀. Àbí pé kán má tẹ̀ lè gbé ìgbé ayé tó yẹ ọmọlúàbí, pé kárí ilé sùn kárí ibi gbé. Ọlọ́run bá ṣe lọ́dọ̀ wa kò sótútù, tó yẹ pé ibi tó tútù wà ní irú ẹni tí ò bá nílé ibo ló fẹ́ sùn. Ṣé mọ̀ àwọn nǹkan tèmi mọ̀ téèyàn lè máa wò nìyẹn, téèyàn fi máa mọ̀ pé orílẹ̀-èdè kan ọrọ̀ ajé wọn ó mẹ́hẹ àbí ò mẹ́hẹ. Àwọn tó fẹ́ ṣiṣẹ́ wọn ò ríṣẹ́ ṣe, oríṣiríṣi nǹkan báwọn àwọn èèyàn máa ń wò. Ṣùgbọ́n tèmi fẹ́ sọ lọ́rọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà àbí ìlú Nàìjíríà ni wípé èkíní, àwọn tó jẹ́ bí olórí wọn ò nífẹ̀ẹ́ ọmọ nìkejì. Ìkejì, irú ẹ̀kọ́ tá ń kọ́ ní ilé ẹ̀kọ́ Nàìjíríà, ó bẹ̀rẹ̀ láti àkọ́kọ́ bẹ̀rẹ̀ elementary lọ sí secondary lọ sí university. Kò jẹ́ káwọn èèyàn mọ̀ wípé yàtọ̀ sí pé I beg to apply, nǹkan míì wà tíyàn lè fi ẹ̀kọ́ ṣe. Tó bá jẹ́ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wà ní, kò ní rí bá a ṣe bí ìlú wa ṣe wà yìí. Tẹ́ bá dẹ̀ kíyèsí ìgbà tí bàbá Awólọ́wọ̀ ń ṣe ètò orílẹ̀-èdè Yorùbá, ó ṣèwọ̀nba tóun lè ṣe. Ìgbà yẹn a rí wípé ó ṣeé ṣe, kì í ṣe gbogbo ara gbọ́dọ̀ máa ṣe kókó káàkiri secretariat. Àwọn míì wà tó pé tí wọ́n bá ti ń jáde bíi ìwé 6 àbí modern school, wọ́n ń gba farm settlement lọ. Àwọn míì wà tó bá ti ń jáde, wọ́n ń gba trade center lọ. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ni ọ̀nà wà téèyàn gbà láti fi ní ọlá, láti fi ní ọlà, láì sí làálàá, láì lọ sí yunifásitì.
àwọn tó bá lè lọ sí yunifásitì àwọn yẹn wọ́n lọ di engineer, wọ́n lọ di anta, wọ́n lọ di doctor. Ìkan ò dẹ̀ dí kan lọ́wọ́, gbogbo wa dẹ̀ ń yọ̀, gbogbo ẹ̀ wà dáadáa láyé ìgbà yẹn tẹ́ bá rántí. Lóòótọ́ kò sí ìgbà tíyàn máa wò lẹ́yìn tí wọ́n ní sọ pé ìlú le. Tó láyé ìgbà tèmi ti wà kékeré ni àwọn olóṣèré ti máa ń kọrin o, ìlú le o kò sówó lóde, tẹ́ bá rántí. Kò sígbà tí wọ́n kọ. Ṣùgbọ́n magnitude ìlú le yẹn ó yàtọ̀ síra wọn. Bí ìlú ṣe lo tó nígbà táwa wà ní kékeré, táwọn òbí wa bá wọlé tó máa fún wa ní kọ́bọ̀, a lè lọ fi ra ẹ̀bà oníkọ́bọ̀, ọbẹ̀ máa wà ńbẹ̀, a máa jẹ. Bóyá wọ́n dẹ̀ mú oṣù wálé ni wọ́n á gúnyán, à á jẹ. Ṣé mọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ láyé tá a wà lóde òní gbogbo wọn yẹn ò ṣeé ṣe mọ́. 500 gan ò tó gbóúnjẹ kalẹ̀ pé kéèyàn jẹ pẹ̀lú ọmọ. Oríṣiríṣi nǹkan báwọn yẹn ìyẹn làwọn èèyàn ń wò lù sìn tá ń sọ pé ìlú le. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé gẹ́gẹ́ bá ṣe ń gbọ́, èmi ó ti pẹ́ tí mo ti kúrò nílé, so mi ò akàn ń gbọ́ lórí social media náà ni. Wọ́n ní wọn àrò oúnjẹ mẹ́ta jẹ, wọn àrò oúnjẹ méjì jẹ, ẹlòmíì ò tiẹ̀ tí ì jẹun látàná, oríṣiríṣi tá ń gbọ́. Then ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ òwò, wọ́n á ní wọn àrépo. Nígbà tí wọ́n bá ló ra epo, wọn àrówó tan jẹrẹ́tọ̀, wọn àrówó ṣèyí, wọn àrówó ṣọ̀hún. So oríṣiríṣi là ń gbọ́. Àwọn tó ń lo mọ́tò tẹ́lẹ̀, wọn á lẹ́lòmíì ti gbé mọ́tò ẹ̀ sílé. Àpẹẹrẹ pé ìlú ńlẹ̀ náà nìyẹn pé ẹni tó ń lo mọ́tò tó ń lọ fà tó ń tẹ́lẹ̀ tó páàkì mọ́tò sílé torí pé kò rí owó epo, ṣe hàn pé ìlú le mọ́ yẹn náà nìyẹn. So oríṣiríṣi àwọn nǹkan báyìí ni mo rí táwọn èèyàn ń ṣe àpérò rẹ̀ tán sọ pé ìlú le. So olóòtú bó ṣe jẹ́ nìyẹn. Ṣùgbọ́n kí ló wá fà á o? Àwọn olórí wa wọn ò fẹ́ kọ́mẹ́nìkejì jẹ, wọn ò fẹ́ kọ́mẹ́nìkejì mu. Tó bá dẹ̀ fẹ́ kọ́mẹ́nìkejì jẹ kọ́mẹ́nìkejì mu, wọ́n mọ̀nà tán ti máa ṣe. Bàbá sọ pé wọ́n ń lọ yáwó láti fún wa ní palliative. Owó táwọn gan kó jọ ó ju tán lọ yá lọ. Tán bá máa kó owó ọwọ́ wọn sílẹ̀, ó tó tún lù ṣe. Ṣebí a rí ní ọ̀sẹ̀ tó lọ tán ni wọ́n gba estate kan tó jẹ́ 750 flats ló wà ńbẹ̀ owó ẹnìkan. Àbí ọ̀sẹ̀ tó lọ náà kọ́ ní gbogbo Áfíríkà. Bẹ́ẹ̀ ni. Ó pọ̀ káàkiri bẹ́yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pọ̀ káàkiri bẹ́yẹn táwọn èèyàn tó kówó jẹ. Tán bá rí okán, tán bá lè gba owó tán kó jẹ yẹn gan, ó tó san gbogbo gbèsè tá a jẹ. Ṣùgbọ́n wọ́n ní kó sílẹ̀. Látòrí ẹni tó ṣó lórí wa lónìí di ẹni tó ti ṣó lórí wa lánàá àtijẹta àtijẹrin àtàwọn mẹ̀kúnnù àwọn ministers wọn. Tán bá máa kówó yẹn sílẹ̀, owó yẹn tó tún ìlú ṣe. Ìyẹn ló fà táwọn tó wà lókèrè ń wò wá, àwọn ìjọba òkèrè ń wò wá pé tẹ́ bá máa ẹni tó bá ṣe kó máa bá yín tí ló bá yín yẹn pé ẹ lè bá ara yín sọ̀rọ̀. Àwọn ìlú òkèrè, àwọn ibi tá a wà ń bí, àwọn ń bára wọn sọ̀rọ̀ ló fà tí ìlú fi tò báyìí bó ṣe tò yìí. Wọ́n mọ̀ pé ẹni bá ṣe ìṣekúṣe ọwọ́ tọ́wọ́ ṣìnkún bá tẹ̀, ó kó sí wàhálà nìyẹn. Ẹ wo China lónìí, ẹ wo Singapore ó corrupt ju Nàìjíríà lọ láyé ìgbà kan. India gan corrupt ju Nàìjíríà lọ láyé ìgbà kan. Kò sórílẹ̀-èdè tí ò sí corruption. Ṣùgbọ́n táwọn tó wà ń bẹ̀ ò bá múra pé a fẹ́ fight corruption, kò sí ní ó máa gbinlẹ̀ sí ni. Ẹ ṣe olóòtú. Olóòtú. So ṣé ń gbọ́ mi? Mo ní wàhálà pẹ̀lú íńtánẹ́ẹ̀tì mi. So mo ní láti pa fídíò so that ẹ lè máa gbọ́ mi. Ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín. Nígbà tẹ́ lọ lílẹ̀ ra fóònù yẹn ní Ìbàdàn àbí báwo kò yé mi. Bàbá Gáàdì. Torí wàhálà rẹ̀ ti pọ̀ jù. Wọ́n ti ń ṣe fóònù ní Ìbàdàn sí. Àbí ọ̀tọ̀. Tàbá wí wọ́n á ní Ìjẹ̀bú fóònù kí ni ò dáa. Ṣé tí Ìbàdàn wá sùn wọ́n sí? Ìjẹ̀bú jẹ̀jà.
Ọ̀túnba pẹ̀lú bíríìjì ẹ̀. Alagbalúgbó omi òkun látàwórí àbí. Sísí Ṣọlá ẹ jẹ́ ká ta fóònù yẹn ká fowó ẹ̀ ra nǹkan tí torí àwọn tó fẹ́ máa yọnu sí wa yìí. Ẹ má bínú mo ti wọlé o, mi mọ̀ bóyá ló tún sí wà ń bẹ̀. Ẹ méjèèjì lẹ́jọ́. I'm telling you. Ẹni ó dẹ̀ ń kó Ọ̀túnba náwó sókè. Bẹ́ẹ̀ ni Ọ̀túnba ẹjọ́ ẹ sọ̀rọ̀ sí. ẹ ṣe mo jẹ́ kọ́kọ́ fẹ́ sọ pé kí Sísí Ṣọlá jẹ́ ká ta fóònù yẹn ká fowó ẹ̀ ra nǹkan tí òyìn tó káwọn kan tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wa lára. Ẹ ṣe mo kí gbogbo lé, mo kí bàbá, mo kí gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n. Ohun tí Professor Adébóyè sọ nípa government, I mean nípa what and supposed to have been done. Ẹ rí i pé even tí gbogbo olú tó successful gangan 95% of government or governance ni pé wọ́n máa ń create, wọ́n máa ń generate enabling environment. Enabling environment yẹn ni everyone tap on, ló máa climb on. Irú iná, omi, ọ̀nà, structure oríṣiríṣi á ti wà in place. And as you can see, that's have been helping many governments of the world. Àwọn ìlú tí wọ́n choose, tí wọ́n ignore that particular part of kìíní ẹnìkan ní wọ́n ní and kò dẹ̀ sí nǹkan kan ju pé ohun tí wọ́n ń jẹ ní ìjẹ́ kan gbọ́n wá ti rí ṣàpètè everybody bá ti gbé cap in hand lọ sí Abuja 28th of every month tán lọ gba directives wọn kankan bẹ́ẹ̀ kò dẹ̀ sí ìtó kàn wọ́n ni because if these things are available ẹ rí i pé most of àwọn èèyàn wa if you need to look at the informal sector, how millions of people prefer to be informal. So then it's tó ní wọ́n lára ní ojú pé kò sí enabling environment fún wọn. I have had to many years back tí mo lọ sí Ògbòrò Òṣòkè area in Lagos State late in the evening, when I say late, around after 8 o'clock, ó ti dàgbà yẹn tí sì gbénigbéni. Àwọn èèyàn so determined to sell in the night. Market ń fẹ́ pọ̀ ju market tó ń wà lọ́sàn-án gan lọ. Iná ò náà tàn, iná àtùpà, àlámọ̀ oríṣiríṣi. These are things that government should look into, but they like I said, they choose not to because nǹkan tó ń rí ju ìjẹ́ kan gbọ́n, and they also choose not to do it, and that has always bring me to issue of pé irú èèyàn wo ni irú wa, ìwà wo táwọn kù, ṣé ìwà wa yìí dáa ṣá, ṣé ó jọ ìwà ọmọlúwàbí, ṣé ó jọ ìwà èèyàn tó dáa nígbà tí wọ́n fi ń sí position of power tó dẹ̀ pé nǹkan tá à ń ṣe ni pé àpò ara wa nìkan là ń já sí. ọmọ wa tó wà ní Burkina Faso, àwọn wọ́n ṣe release àwọn nǹkan kan tó ti gbé ṣe láàrin ọ̀sẹ̀ mẹ́ta tó ti wà ń bẹ̀rẹ̀ sí. You'll be shocked pé the difference is clear fún ìyàwó tí a nílùú tó yẹ pé a fẹ́ máa kó ara wa jẹ, a fẹ́ máa nira lára ni. And these are also issues that is affecting development of our country. So obviously and then wọ́n pé kò sílùú kankan, economy is number one, èyí tó kù security, ìyẹn gangan ẹ̀ máa kọ́kọ́ dárúkọ economy náà, because tí security gangan ò bá sí, tí economy gangan ò bá strong, economy gangan máa bẹ̀rẹ̀ sí take shaky position. So my contribution to Papa is like we need to do more to get our correct people to be in position of governance. As long as we continue to have our tán jẹ́ pé ìka kan náà fẹ́ dúró sí yìí, we are not making progress, we are not going anywhere, which I think is very sad. Mo dúpẹ́ fún gbogbo ilé, ẹ ṣé. Olótù. Bàbá. Èmi náà ní béèrè tí mo fẹ́ béèrè bóyá a rí ẹni bá wa dáhùn sí. Tá a bá láwọn èèyàn wa tó wà nípò
alágbára ní ò mójútó nǹkan tó yẹ kó mójútó kí ló dé tí wọn ò ṣe mójútó. Tá a bá ní ó ṣe ló yẹ ká lọ yí wọn padà, ọgbọ́n wo la mọ̀ tí wọ́n fi yí wọn padà. Ètò òṣèlú wo ló wà nílẹ̀ tá a lè sọ pé ìwọ tí a yàn láti Ìkirè lọ sí ìgbìmọ̀ asòfin ilé ìgbìmọ̀ asòfin ó ṣe dáadáa a máa yọ ẹ́ a máa fẹ́ lómi ìdí method wo ló wà tá a fi lè ṣe yẹn tí tá a bá ń múra wa pé àwa la yàn wọ́n ó dẹ̀ yẹ ká mú wọn accountable. What are the instrumentality for holding people accountable tó wà nílé tó ṣe implement? Otherwise tá a bá ní methodology yẹn then we should go. We should know that we have never had a government that we can control. The government is but let me give you an example of a government that we controlled in 1954. And we have not been able to control any government ever since. In 1954, Awolowo had announced that he was going to have free education in Western Nigeria starting from January 1955. But there was a federal election in Nigeria in 1954. And the people who were in opposition to Awolowo, the NCNC, led by Nnamdi Azikiwe nationally, and by Adegoke Adelabu in Western Nigeria, and so on, wọ́n sọ fún àwọn èèyàn wa nílé pé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí bàbá ìfẹ́ dálẹ̀ àwọn ọmọ yín ò ní lè bá yín lọ oko àwọn ọmọ yín ò ní lè bá yín ṣe gbogbo tí nígbà wò ní sí àwọn ẹgbẹ́gbà fún kí làwọn èèyàn ṣe wọ́n wá lọ dìbò ní federal election wọn ò dìbò fún èjì torí pé wọ́n rò pàwọ́ lọ́wọ́ àtàwọn ẹmẹ̀wà rẹ̀ wọ́n fẹ́ gbọmọ lọ́wọ́ wọn tí ọmọ wọn ò ní lè ràn wọ́n lọ́wọ́ lóko. Action Group lost to NCNC in the federal election by landslide. 1954. What's your view? That's holding government accountable, even if it's for the wrong reason. January 55, abẹ̀rẹ̀ free education. Awolowo bẹ̀rẹ̀ sí lọ sílé àwọn lọ́balọ́ba lọ́bẹ̀ wọ́n pé ìtò òun fẹ́ gbé kalẹ̀ yìí ti ṣe pé òun fẹ́ fi gbọmọ lọ́wọ́ yìí wọ́n ṣe ń ṣe ilé ayé nìyẹn bí bẹ́ẹ̀ kọ́ ọmọ yìí ẹ̀yìn ìlẹ́mọ̀ wà. Àwọn ọmọ ọba àwọn ọmọ ìjòyè wọ́n lọ sọ fún bàbá pé kí Awolowo sọ yìí òótọ́ ni òkìní kan. And that's election tá a ṣe ní 1956 to the Western House of Assembly. Awolowo won by landslide. That was the last time tẹ́mi rí accountability nílé o. Instrumentality for accountability this farahàn lẹ́yìn yẹn. I want people who think that àwọn èèyàn wá yàtọ̀ ìwà wa ni ò dáa wọ́n sẹ́ni tí wàá wọn dáa wọ́n ṣe ń jalè lọ́dọ̀ wa ni wọ́n ń jà lamẹ́ríkà ni wọ́n ń jà ní Russia bá a ṣe ń sọ̀rọ̀ yìí. But nǹkan tó máa mú kí wọ́n àwọn èèyàn accountable kò sí lọ́dọ̀ wa bó ṣe wà lọ́dọ̀ wọn níbí. Ọmọ President Biden ó ní wọ́n fẹ́ wọn lọ tí bàbá ọba sí ibẹ̀ á lọ ẹ̀wọ̀n. Ìjẹ́rú ẹ̀ ń ṣẹlẹ̀ nílé tí ò bá jẹ́ pé lọ́kì lọ pé bàbá ẹ̀ ló wà lẹ́nu kínní nìsín ẹ̀wọ̀n ní lọ. Ìyẹn sọ pé kẹ́lòmí ọmọ jalè lọ́la ìyẹn sọ pé kẹ́lòmí ọmọ ṣe gbá lọ́la but at least there's a method of accountability. Accountability wo ló wà nílé tá a lè nàka sí. Kò sí rárá sà kò sí. Tá à ń pè ní táwọn òyìnbó pè ní impunity ní Yorùbá pè ní immunity kò sọlọ́pàá tí ó mọ̀ lọ́rùn nílé àbí mò ń parọ́ ni. Bẹ́ẹ̀ ni sà. Ó wà o. Ọlọ́pàá tí ó mọ̀ lọ́rùn. Tẹ́ bá ọlọ́pàá wò rí. Tẹ́ bá ọlọ́pàá tó máa ṣe ẹ jẹ́ ká fà yẹn kalẹ̀ ẹ jẹ́ ká yé tó èmi ò sí lé I've been gone for 55 years ìkẹ́lẹ̀ mọ́ yé mi. But àwọn tó wà lé àbàtàwọn tó lọ lemọ́lemọ́ they should come to us and say ọ̀nà tá a lè gbé gbà nìyí. Kẹ́rù àfi máa bẹ tó fẹ́ jalè kì í ṣe pé wọn ò ní jalè yẹn bọ̀ wá ẹ̀rù abá àwọn tó wọn mọ bí kí a ti máa yọ sí wọn. Ẹ ṣe thank you sir kí n tó pé Mr. Dr. Akínbóyè mo fẹ́ tẹ́lẹ̀ Akínbóyè okay.
màá sáré answer sí bàbá. Kò sí ẹlẹ́mú ẹ̀ ò sí Nàìjíríà, bàbá. After 1960, independence sọ fún wa was one that makes us continue to be a colony of whatever. Ó lè jẹ́ colony òyìnbó, ó lè jẹ́ colony Fúlàní o, but it's just a colonial dispensation of gbé wá sí, where those who lord over us, be they the white colonialists, could they be the brown Fulanists, are always above the law. Yeah. So, nǹkan tó kọ̀ sí tá a lè ever grow, kò sí ìlú kankan where such a thing had been established, which is known to history to have grown into a super country. It's impossible. Wọ́n mọ̀ fi egungun ni, wọ́n mọ̀ fi egungun tí ajá fẹ́ sán, wọ́n kàn sọrun, wọ́n fi sọ́run ẹ̀ kó má bàa lè sán, wọ́n fi kọ́ ajá lọ́rùn bí Yorùbá ti máa ń sọ. Nǹkan tó ń ṣe fún wa nìyẹn. And on the note of that answer, of that statement, màá ní pé kí Dr. Akínbóyè ṣe fi ẹnu sí kábàlì mọ́ pa. No, kò sí ẹ̀ ń bẹ̀. Ẹ̀gbá ni mí. Àwọn Ẹ̀gbá a kì í fi ẹ̀ ń sorúkọ wa. Àwọn Oǹdó ni ó ń jẹ́ Aki. That is somebody that is brave. Okay, Aki la máa ń pè ní Yorùbá o. But Aki làwa ń jẹ́ ní ilẹ̀ wa ní Ẹ̀gbá. Ìjẹ̀bú náà fi pè é. Ṣé Ẹ̀gbá rò ń wà? Ṣé Ẹ̀gbá rò ń wà? O. Dr. Akínbóyè. Yes, sir. Ṣé Ẹ̀gbá ni Akínsànyà? Akínsànyà àwọn Ìjẹ̀bú nìyẹn. But Akí ló ń pè rẹ̀ náà torí ọmọ wọn ló ṣe dín mi nígbà tí mo ṣe lecturer University of Lagos. Bàbá Adébóyè, gbogbo àwọn tó ń lo Bàbá Adébóyè, gbogbo àwọn tó ń lo Akí yẹn wọn ọmọ Yorùbá spelling ni. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Ọmọ spelling ni má dáwọ́. I fẹ́ differentiate from Ondo ni. Ayé ní Ẹ̀gbá, Samuel Ajayi Crowther ló fún wa ní spelling AKIN Akí. Ọmọ yín sì ni. Ó ṣe wá ọmọ yín ṣe fún wa ní Akí tó ń fẹ́ yìí ní Akí. Anyway, màá béèrè yẹn lọ́wọ́ àwọn bàbá mi o. Ajayi Crowther kì í ṣẹ̀gbá náà. Kí ni ìyàtọ̀ láàrin Òṣogbo àtọ̀yọ́? Ó dáa, mo ti gbọ́. Àwọn ìdajì àwọn tí wọ́n ń pera wọn lẹ́gbàá ṣé bó wù ni wọ́n ti débẹ̀? Àbí? Òwú lákọ́dà. Òwú ńlá Ẹ̀gbá anyway mo ẹja. Yòókù wọn bọ ọmọ Sódẹkẹ náà jẹ ọmọ Ẹ̀bá Ọ̀dọ̀dẹ ní Sódẹkẹ kó tó wá sí Ẹ̀gbá. Jẹ́ kí bàbá Akínbóyè sọ̀rọ̀ o. Ẹ má. Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí bàbá Akínbóyè sọ̀rọ̀ o. Ẹ̀yin olóòtú, ẹ ṣe àdúpẹ́ o. A máa rí yín bá ọ àtàwọn ìyá wa. Èmi kọ́kọ́ fẹ́ mú láti ọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ yìí náà ni. Nígbà tí wọ́n fẹ́ ṣe UPN ní Teacher Gàrí fi wọlé, bàbá Awólọ́wọ̀ ní 4 cardinal points. Integration of the rural areas, comprehensive transport system, free education, free employment. Kí ni bàbá ṣe fẹ́ ṣe? All right now, nǹkan tí ń lọ ní Western Europe, Western region. Free education ni, iṣẹ́ ni, unemployment ò sí náà. Nígbà tí wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ tán, ni ó ṣe jẹ́ wípé àwọn èèyàn máa jáde níṣẹ́, wọ́n máa jáde ní iléèwé, wọn ò ní ríṣẹ́. Nítorí kí ni ó lè wà wọ̀bìà náà ní gbogbo iléeṣẹ́ náà ti privatization ni wọ́n tà fúnra wọn. Tí election bá máa dé, ẹ wo nǹkan iye tó ń kó jáde. Èèyàn kan ló jẹ̀yẹ̀ sọ fún mi, èmi ò mọ̀ wípé bàbá wa tó wà lórí oyè ń sìn
nígbà tí wọ́n fẹ́ elect ẹ̀ as the presidential candidate for APC $10,000 ló fún gbogbo àwọn delegates. Ẹ wá wo kí èèyàn fún àwọn èèyàn ní delegate kán wá kó owó yẹn jáde, ṣé a ní fi ṣe employment? Ṣé industry wo ni gbogbo àwọn tó pera wọn ní millionaire ní Nàìjíríà ń sìn? Industry wo ló ní kán tó di millionaire tán dì? Now, kán wá kó gbogbo owó yìí jọ, ṣé industry wa kò ní wà develop? Iṣẹ́ ò ní wà. But nígbà tó ń ta gbogbo nǹkan tó di gbogbo nǹkan òní ti government, wọ́n tà fúnra wọn, wọ́n bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ jẹ́ fún yín example. Nígbà tí àwa máa kó ní Nàìjíríà, wọ́n kó àwọn kan lọ sí Yugoslavia and all other countries. Kíkọ́ lọ train wọn on technical know-how. I could remember, wọ́n build 15 ships under national shipping line in each country. 15 in Czechoslovakia, 15 in Yugoslavia, 15 in Poland, 15 in Hungary. Now, on the train àwọn èèyàn fún navigation and marine engineering. Nígbà tó máa dé Nàìjíríà, gbogbo àwọn ọmọ tí wọ́n train, wọ́n ti ta ọkọ̀ yẹn fúnra wọn. Àwọn ọmọ tó wá train, wọ́n wá pín síra wọn, wọ́n wá sọ gbogbo ibẹ̀ yẹn, gbogbo ongoing ocean ships, wọ́n sọ di private fúnra wọn. Up till now, most of them tó yẹ pé wọ́n ti fi iṣẹ́ yẹn sílẹ̀ sí, wọn ò tí ì rí owó pension gbà. Báwo ni kò ṣe ní sí unemployment? Fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ sẹ́ni kankan tó máa mú wọn. Ẹ wò ń sìn, bá ṣe sọ pé kò síṣẹ́ ní Nàìjíríà. Tó bá dé election bá dé lọ́la, ẹ wo ojú tí àwọn politician yẹn máa kó jáde. To the extent tó jẹ́ pé there was a time tí owó ń bu mọ́lé. Wọ́n kó owó sí inú sọ́kòwé, wọ́n kó owó sínú níbo ló ń fomi sí yẹn lókè. Tí ẹ máa rò pé omi ló wà ń bẹ̀, àṣowó ni. Gbogbo àwọn nǹkan burúkú téèyàn gbọ́dọ̀ gbọ́ láyé yìí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Dọ̀la ọlọ́la, gbogbo àwọn tó ní owó ní Nàìjíríà, tó máa kó owó yẹn jáde, a ní láti yá owó. Wọ́n tún yá owó náà tán, wọ́n tún pin mọ́ wọn ra wọn mọ́rọ́wọ́ náà ni. Iṣẹ́ unemployment ò ṣe ní sí. Ẹ̀yin sọ fún wa ká ní good government, kán ní gbogbo àwọn tó ti jẹ́ pé wọ́n wà ní government tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo owó wọn pátápátá, kán lọ gba gbogbo ẹ̀ padà. Number one, nínú owó yẹn, wọ́n máa dá iye tá a yá padà. Number two, wọ́n máa fi dá ilé. Ẹ wò up till now, industry wo ló wà ń sìn? Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jẹ́ mi lọ. Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé mi ní sọ̀rọ̀ jẹ́ yẹn lọ. What do you call it? Kí ló dé? Olè, jàgùdà, àìrójú àìráyè tó ń bá gbogbo wọn. Ẹ sọ fún mi, institution wo ló ń ṣiṣẹ́ báyìí sọ̀rọ̀? Ṣé ẹ ń gbọ́ mi? Hello? À ń gbọ́ yín o. À ń gbọ́ yín o. Okay. À ń gbọ́ yín. Dr. Akínbóyè. Yes, sir. Ẹ wo. Election tó ẹ̀ṣẹ̀ ṣe tó l'Amẹ́ríkà nísìnyí. Ẹ sọ fún mi, institution wo ló ń wọ̀kì ní Nàìjíríà? Police industry kò ṣiṣẹ́. No, okay. Ìbéèrè tí mo ní fún yín. Mo ń gbọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé election tí wọ́n ṣe tán ní Amẹ́ríkà, sir. Amẹ́ríkà ní lẹ́nu mẹ́ta yìí. Yes, sir. Ẹ mọ̀ pé ẹni hóró kan ọ̀nà $250 million. Excuse me. Simple answer lélẹ̀. Tó bá jẹ́ pé Trump òun lè ń rìn fáàsì. Trump kọ́ ni mo sọ. Okay, anybody tó bá ṣe àwọn yẹn ní industry sà. Àwọn yẹn dé non industry number one. Number two, kò lè pín tó náà wà ní government tó ń rí owó government jí. Ẹ wo gbogbo àwọn tó wà lọ́dọ̀ wa sà. Owó government náà rí jí tí wọ́n fi dolówó. Ta ló mọ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ sà? Well, I'm not going to argue their case. I'm only going to say that a problem may begin somewhere. It may not look the same from all perspectives.
ẹni tí mò ń rí ìfáà sí tó ná $250 million Amẹ́ríkà ló ná lórí Trump. Ó ná láti fi ṣe bísínẹ́sì nítorí pé ńgbà tí Trump máa gbé sí nísìnyí owó tó máa rí bẹ̀ lọ́ngẹ́ ẹ̀wà rẹ̀ ló máa rí gbà lábẹ́ ìjọba. So it's investment lọ́dọ̀ tiẹ̀. Let me repeat myself. Owó tí bàbá yẹn ná láti fi ran Trump lọ́wọ́, contract Trump máa fún, iṣẹ́ tí Trump máa fún, bó ṣe máa rówó rẹ̀ gbà padà lọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gba ó ti bẹ̀rẹ̀. Excuse me, èmi ò mọ the process àti the policy ní America, but tí n bá fún yín ní example ní UK bí, because I'm really involved in the Labour Party. Okay, fine. Now níbí o lè tí wọ́n bá fún ẹ ní owó o láti declare fún party ló máa decide bọ́n ṣe máa ná owó yẹn, ìwọ kọ́ ló ní, owó party ni. That's number one, sir. Number two, òun ni pé ìwọ tá bá yàn wípé okay, go and represent us, so you have been appointed within your locality as an MP in waiting. Tán bá vote fún ẹ tó bá wọlé sà, gbogbo owó kò kí lọ sọ́dọ̀ ẹ mọ́, owó kan ò lè ro owó kankan ju owó oṣù ẹ lọ. Ọ̀túnba lè máa já mi nǹkan tí mò ń sọ, àní bàbá òní náà dẹ̀ lè máa já mi. Kò sí owó kankan tó yẹ pé ó máa lọ sí àpò ẹ mọ́ ju owó oṣù ẹ lọ. There was a time tó yẹ pé wọ́n introduce wípé wọ́n máa fún ọ allowance kan tó máa house allowance tó máa claim àbí nǹkan kan, wọ́n lọ inflate. Gbogbo àwọn tó inflate owó ẹ, they are now in political wilderness. Wọ́n gba owó yẹn padà lọ́wọ́ wọn nílùú yìí. That is what we call institutions, sir. Okay, ó yé mi, and you have just described why we have a problem. We had a parliamentary system like Britain did, like Britain does, all the way up to the time tí wọ́n gbé Ṣàgàrí wá. All the time to 1966 to wọ́n ṣe kú. And then we had 13 years of military wilderness. And then we came back with an American-type governance in which you are no longer, you now have a presidential system. And there is no, we copied America. We aped it. Excuse me, that is the main reason why we are a wasteful nation. For every now and then, why should we copy another country? And you know, I'm academics. Academics, sir. That is Paul now. Abi? But that won't be. Because I'm a copy. I'm a copy. Dr. Akiboye. Excuse me. Dr. Akiboye. We are looking for a solution. The solution is that the solution to jẹ́ kó máa benefit wa ni pé anybody tó bá ti lè jalè tí wọ́n dẹ̀ rí kàn fi sí life imprisonment. Àwọn wo ló máa fi síbẹ̀ ó lè jẹ́ olùgbà government. Ká ló máa fi sí life imprisonment. Okay, ibi tá a ti ń bọ̀ náà nìyẹn, which means our legal system must be reformed. Àwọn Babalọ́lá, báwọn Babalọ́lá, afẹ́ Babalọ́lá. Àbí ṣe báwọn èèyàn náà ní òkè kí wàá ní alternative. Well, okay, Dr. Akiboye, I'm happy that you are in the political structure in England. I think we are looking for a solution to our problem, right? Yes, sir. A problem that has been there before we even were born, and that has only one direction to go, and it went in that direction up to 1986 and got worse. Because any military government very low but want to adopt American system now. It was imposed. But excuse me, bí wọ́n ṣe impose ẹ̀ ṣé àwa ò lè depose ẹ̀ ni. Àwọn ẹgbẹ́ lò wá àwọn ìwọ ló lè depose. I'm looking for a solution. Ta ló lágbára láti contradict military government in 1983 and 1979. Okay, right, sir. But nǹkan kan lèmi kàn mọ̀ òun ni wípé tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe constitution ní Nàìjíríà ń sìn àbí bẹ́ẹ̀ kọ́ à ń gbọ́ ni. Tí ní constitution bá jáde tó bá jẹ́ pé wọ́n emphasize lórí ìwọ tó bá jalè, ìwọ tó bá ṣe gbá, ìwọ tó bá ṣe àwọn ṣe bí ẹ rántí sà nígbà tí Dr. Aliu tó wá explain fún wa wípé irú Yorùbá nation tá à ń fẹ́
ó máa difficult fẹ́yàn láti jalè nítorí pé kí ni àwọn structure tó máa wà nílẹ̀ ó máa yàtọ̀ sí tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ but in tá à ń ṣe ń sìn kò séèyàn kankan tó jẹ́ pé wọ́n ready láti restructure gbogbo restructure is just to change things to suit themselves and be there forever, replacing old cargo with their own children. And that is the main reason why to get pé institutions la máa ń láti concentrate lórí. Once you can concentrate on the institutions to get pé ó máa prevent anything that is negative happening, excuse me, is a way forward. I agree with your analysis. I just don't know how you start. Exactly. How do you start? Nǹkan tá a máa ṣe rèé, nǹkan tá a máa ṣe, àwọn wo ló máa ṣe, ọ̀nà wo ni wọ́n máa gbé gbà. It's nice to be able to say nǹkan tó yẹ ká ṣe rèé, and I agree. But where is the path? Ìgbà tí wọ́n ní kí wọ́n máa, under almost any government, since Obasanjo became president second time, they all had kún ti porúkọ ẹ̀ wọ́n á pé àwọn èèyàn kan jọ wọ́n á ní kí wọ́n wá ṣe kínní báwo. Committee sir. Wọ́n á ṣe committee, wọ́n á ṣe commission. Confab wọ́n á pè gbogbo. Dr. Akínbóyè, I have been a member of Ẹgbẹ́ Ọmọ Yorùbá since we founded it in the 1990s. Ṣé ń gbọ́ mi? And I was the one who went from here to Switzerland to establish Ẹgbẹ́ Ọmọ Yorùbá Europe, where all European countries, the Yorubas in European countries came and met me in Switzerland, and we founded Ẹgbẹ́ Ọmọ Yorùbá Europe. So much wà lẹ́nu kìíní ti pẹ́. Nǹkan tó ń ta mí lára ni pé when you know that this is the way tá a fẹ́ gbé gbà kìíní kan ṣe pé tọ́nà dí tí wọn ò yẹ kárí gbé all the proposals I make mi ò ní dárúkọ àwọn èèyàn ìgbà tó bá ní ká fẹ́ ṣe báyìí o àlọ́jọ́ kò síbi kan àkọ proposal àṣegbà àṣàwò wọn ò tiẹ̀ jẹ́ ọ̀nà tí àwọn tí wọ́n máa yàn látọ̀dọ̀ wa to represent us èyí tá a mọ̀ ló pọ̀ jù nú wọn àwọn táwa nominate pé kí wọ́n yàn àní kúrò wọn military government government tó bá wà bí ò ní yàn wọ́n. So from day one, agbára láti change nǹkan ò sí. Àbí wọ́n parọ́ ni ẹ̀ẹ́dẹ́kun ẹja mi. Excuse me, ṣé ẹ rò pé báyìí ni gbogbo kíní ṣe máa lọ tí ò ní sí changes? No. Mi ò rò pé báyìí ló ṣe máa lọ, mi ò kàn mọ̀nà tó máa gbé gbà ni. In other words, you are saying what is right to do, and I agree with you. But how to implement that right is what we are worried about. Ọba kan bọ̀ tí ò ní mọ Joseph mọ́. Ṣé lọ́dún mẹ́ẹ̀ẹ́dọ́gba òní ní àbẹ́gbẹ̀rún ọdún? Àtúbọ̀ tẹ́ jẹ́ kí ilé ẹ̀ẹ́dẹ̀rẹ́ kí plan. Àdóde. Go on. Mo sorry. Go on. So ẹ bá wa délé bíi márùn-ún mi sí. Ẹ wo ṣé ẹ rí àwọn gan alára wọ́n ti ń bára wọn jà ní Nàìjíríà sìn. Pẹ̀lú oríṣiríṣi nítorí pé kí ni ẹnu ti ń kùn wọ́n. Èèyàn ò lè máa ṣe kàṣà ẹ wò ó sà òkèlè kò sómi kò síná kò sígbà kò sáwo àwọn gan ara ti ń ni wọ́n àbí tí ò bá sí pé ara ni wọ́n náà rí ọ̀nà tó ń fẹ́ gbé gbà wọ́n dẹ̀ mọ ọ̀nà tó ń fẹ́ tán lè gbé gbà but wọ́n ò ready fún ọ̀nà yẹn ni because if there is no will there is no way but they know the way but they refuse to take the will. Dr. Akin mo rò pé one of the best solutions náà ni pé kóníkàlùkù wà láyé ẹ̀ ẹni wá máa ká àwọn alàgbà Wọlé Ṣóyínká ẹni wá ká Ọ̀ṣọ́bà ẹni wá ká Tinubu ẹni wá ká gbogbo wọn tó bá bẹ̀rẹ̀ sí kọ́ńtọ̀kan as long as we are under one finger everybody can take cover yìí we are not going anywhere. Àtijọ́ wo la ti ń pariwo Yorùbá nation àwọn Igbo nation àwọn Arẹwà nation akínníkan nation gbogbo ẹ̀ ṣé wọ́n gbà nítorí pé àti máa jalè náà ni but at the same time gẹ́gẹ́ bí mo ṣe sọ kò lè máa lọ báyìí ọjọ́ ń bọ̀ lolúwa wí. ẹ ṣe ń gbọ́ Dr. Akínbóyè Ọ̀túnba. ẹ ṣe olóòtú. Yes sir. Tèmi ní pé gbogbo nǹkan tí Dr. Akínbóyè sọ ó correct but ó bọ́ sí abẹ́ pé wish ni
tàbí bíi dreams. The reality on the ground ni pé gbogbo nǹkan tó ń sọ yìí is just not available and probably will not available for a long time to come. And that is why some people like me will believe pé tá a bá regroup tá a rearrange tá a readdress àwọn nǹkan kankan la máa lè design bí governance ṣe yẹ kó rí minimum. The truth of the matter ni pé even tá a bá tiẹ̀ break into parts of pieces, it's not going to be overnight hunky-dory for any governance anywhere. It's going to be it's not going to be as easy as it is in some other countries tí wọ́n ti ní structure tí ó tá a bá tiẹ̀ bọ́ sí Yorùbá nation lọ́la gbọ̀ngàn náà a sì máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ but at least we are going to have the opportunity number one pé we will be able to direct control rearrange our destiny fúnra wa a ní wà ní under yìí pé ohun táwọn kan fẹ́ ohun táwọn kan fẹ́ rí but the truth of the matter ni pé irú èèyàn wo náà la fẹ́ kó mọ́ra láì pé àwọn ẹ má gbàgbé ipá àwọn tó wà níbẹ̀ tó yẹ pé wọ́n mọ̀ ń pa jákujàku wérewère wọ́nranwọ̀nran àti gbogbo èyí náà we need to be very careful how do we disconnect with them torí tá a bá ń find it difficult láti disconnect yìí sìn we might probably have to do a kind of a carryover but again I have no doubt in my mind pé the way things are in Nigeria and see níbi kankan lọ rárá for a long time to come. You also asked which institution. Oh, sarcastically, police institution, they are working very well. They are doing very, very well. They can do whatever they like because they are very easy to purchase. You can put more money and they get maximum returns. So there are so many things that are wrong with us. We need to face that reality. And like Professor Adeboye said, how do we go about it? Ó dà pé most of us especially àwọn tí wọ́n send ara wọn lọ sí ilé àpapọ̀ aṣòfin kankan they are also retarded. They are seriously retarded and deficient in thinking pé ṣé rí nǹkan tá à ń ṣe ìṣó dáa because àwọn ọmọ retardedness náà lè bá kẹ má mọ nǹkan tẹ̀ ń ṣe ìdìgbà tí wọn bá mọ tí ò bá mọ spelling ní occupancy sí pé ẹni ẹni kọ́kọ́ ayọmọyọ ọ̀nà nìyà ìyẹn lè máa ìtòrí bọ́ ṣe ń ṣe kò ju pé all they want is just their own pocket or they cannot see another hour they cannot see not to talk of tomorrow and I said in some of my public kini anybody inú gbogbo àti wá fi 10-15 years jẹ di ọmọ ẹ̀ tó bí tó lè fẹ́ kọ́ ọmọ ẹ̀ bọ́ síbẹ̀ nígbà tó bá kú ọmọ ẹ̀ máa jẹ̀yà 10 years láyé pé 30 years ló fi ju ọmọ ẹ̀ lọ 30 years ní àwọn ọmọ ẹ̀ máa fi jẹ̀yà gbogbo tó ń ṣe fún Nàìjíríà yìí so anyway jẹ́ àmà bí tó lọ I appreciate olóòtú ẹ ṣe sà. ẹ ṣé gan thank you very much ó dà ń pé alàgbà Ọláìná lókàn. adúpẹ́ o ẹ kú ìjókòó gbogbo èèyàn wa ẹ káàbọ̀. bẹ́ẹ̀ mi ṣe rí gbogbo ọ̀rọ̀ tá ń sọ yìí àwọn tó ń sọ pé solution wà níbì kan Yorùbá nation or regionalization bẹ́ẹ̀ mi ṣe understand ni pé all those suggestions ignore the basic tendencies of human beings. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ bí àwọn èèyàn ṣe rí tabá níbẹ̀rẹ̀ history ní Bible ni o gbogbo nǹkan tí à ń sọ yìí náà òun náà ni ó ń ṣó báwọn èèyàn ṣe ń ṣe nínú Bible corruption so tabá tún wá wò pé solution kan wà níbì kan à ń sọ pé bóyá parliamentary system ni or the American system. Those systems, they came to be out of crisis. Wọ́n ti débì kan tó jẹ́ pé kò síbi tí wọ́n lè lọ mọ́. That's how come they came to that. Kò ṣe pé wọ́n kàn jókòó pé let us plan ahead and have the parliamentary system or let's have the American Constitution. The parliamentary system, in fact, I go back to the Greek, which is said to be the origin of democracy.
it came out of crisis. After the war, they fought each other, the Spartans and the Athenians. They couldn't find anywhere to go anymore. They came to that. The British Parliament, Kaba trace it back. It started, I think it was King John, if I'm remembering correctly. Yeah, at Runnymede. Tó gbà tó jẹ́ pé he happened to be a king tó jẹ́ pé his power was again, I'm trying to make sure I don't make mistakes. There was King John. He was weak, and therefore he was forced. That's what the conditions that were imposed upon him because he was weak. Yeah. He was at his weak point, or he was insane, something like all of those things together. That's how come they came to that understanding. But okay, wàá máa ṣe ọba ń bì báyìí o, àwa máa ṣe parliament. And it was all military. Gbogbo àwọn tá à ń sọ pé tó ń ṣe House of Lords, military coup ní gbogbo wọn. The current king of the current dynasty of England now came from Henry VII. Henry VII was not even a royal man. You know, he came because àwọn tó ń jọba Edward II. I don't, forgive me if I'm not accurate. Edward VI, Henry V, his brother. Henry V had two children, twins, but they were very young. His brother now, anyway, you can go and restart those history for, they were not the current dynasty, they were not the royal family that continued. So he now killed Richard III, if I'm not, who was himself an impostor. So that's why the British, all these military things don't really mean anything, because that's where they came from, what military coup. So the American system itself came out of the Civil War when it was such a crisis that they could not find anywhere else to go. They had to come up with something. Yeah, there were so many power, military power, So, tá bá sọ pé nígbà náà ká má ṣe parliamentary, ká má ṣe èyíkéyìí constitution tá nísìnyí, it can work. It's not the constitution itself. It is the people níbẹ̀ gan. Tẹ́ bá dẹ̀ sọ pé bóyá àwọn Yorùbá nation kan, gbogbo àwọn tó máa head Yorùbá nation náà lọ́ wà náà tó wà ní government, corrupt government náà lọ́ máa wá síbi Yorùbá nation. No, not at all. Mo disagree pẹ̀lú Well, yẹn. that's we have never, unless you can. Oh, that is impossible, sir. Well, if we had a military government, right, you can remove the military regime, right, and that's the end of structure. But in this case, these are powers all over the place. How are you going to remove them? They are the people who know how to. They have the wherewithal and the skills to make things happen. So, èmi feel the constitution tá nísìnyí, it has the structures, definition of everything that could work. It can work if majority of the people would work it and make it to work. How do you get the majority to do anything? How do you ascertain that is the majority? Exactly. Well, when I say majority, the activist majority is what I can say. Which is not necessarily a majority. It will be another group that imposes its will on us because it's not a majority. And that imposition may be for good or bad, but it's not representative. Well, here in the United States, even the election that we have now, is it perfect? What percentage of Americans? Of course not. So all of these things are relative. I haven't seen any resolution where you can say this is the perfect majority or this perfect people. There's always issues. The thing is that the way I see it right now in Nigeria, with everything that's going on, if one looks, you will see that there are so many things
that are working well. They are not as much as we would like or as we need. To me, I would look at the things in Nigeria that are working. You know, individuals that are doing one. Which is absolutely nothing. Well, I'll tell you, I have an in-law. To give you an example, this man, he was in his early 30s when he built the Murtala Mohammed to local airport. He was in his 30s when he built that. He's my in-law. I know this, you know, and he has done some other wonderful things. He was even given the contract to build he was one that was given the contract to build the Lagos-Ibadan Expressway. And he also happens to be from Gbọ̀ngán. He's my in-law. Ọmọ mi lẹni tẹ́ ń sọ yẹn. Tí mò ń sọ. Ọmọ mi sẹ́, mo mọ̀. In-law mi ni. You know, there are many people like that. You only point to that are doing something. To me, those are incremental things that it will influence what's going on. Anyway, to not talk too much. Anyway, okay, get káwọn dájú sọ̀rọ̀ náà. Ẹ continue, Professor. Alàgbọ́lá Ọláìná, ẹ jọ̀ọ́ ẹ fún Professor láyé díẹ̀ kan sáré sọ̀rọ̀. I think I've made my point. Okay, Shigon. I've made my point. It's not so much the constitution written down or regionalism or whatever. It is our ability to do concrete things that will influence those people. Okay. So thank you very much. Thank you very much. Baba Adébóyè, ó dà ń pẹ́ ní gbólóhùn kan láti sọ. Mo ní gbólóhùn kan tí I was afraid that I might be misunderstood. Government, I wrote an essay in this book that I sometimes show you, Cultural Democracy in Nigeria, the imperative of it. I'm going to read some of it that I believe that Alagbola was trying to bring to our attention. There is no pure democracy anywhere on the planet. None, and there will never be. Yes. Because to have a democracy, a pure democracy, you will have to ascertain the will of the majority on any and every issue, no matter how minor. But the Athens, where they practice that, is no bigger than 1960 at Kiriboto Agoja. In fact, that's the way I wrote it in this history. The King John, in 1215, King John was the king of England, and the barons cornered him in a place called Rummenied and asked him to surrender to certain dictates in order to make government work better. That's King John. Several years later, a guy called Oliver Cromwell toppled the government of England and made himself and removed people in parliament. In fact, according to the British critic, he himself became parliament. He became the king and parliament at the same time. And people liked him, people didn't like him, but eventually he had to do, as my history teacher at Government College said, eventually did what parliament never does. He died. And when he died, everything that he did was rolled back. It was in 1701 that the Act of Settlement was put in position that began to correct some of the messes that were created because of the long reign of Cromwell and people of that nature. And by 1707, then you had the Act of Union that created United Kingdom. Nothing has been perfect anywhere on the planet. But the most important thing is that what is going on in any one country in history, whether it is in America or it's in England or in Germany, was directed
by the people within the country, not by the people from outside who are benefiting from exploiting the people inside. So agbára to change things was from within. Agbára to change things now in Nigeria is not from within, it's from without. Àwọn èèyàn tí ò ní kankan káàkiri lójoojúmọ́ tí wọ́n ti ra àwọn èèyàn tí wọ́n pa. Àwọn ló ń control nǹkan tó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. Àfi tí a bá fẹ́ pa wá jẹ. Òótọ́ gbà. Òótọ́. So ẹ má jẹ́ ká da lúrú pọ̀ mọ́ sàpà. Corruption is all over the world. It's in China, it's in Greece, it's everywhere. But the power to stop it is not within Nigeria, as it was within China, within India, within this, within that. Power tí ò sí lọ́wọ́ wa láti change yẹn is our fundamental problem. And no matter how we dodge it, or what in fact, the joke is, it's not a joke, it's a saying, that America has the best government that money can buy. But any horror country not 250 million last if you support the candidates. Only Nigeria law copy, only one make you copy that law copy constitution so that we will have a government that only money can buy. That is wasteful. Wasteful government. Eh? Wasteful government, you know. Yeah, wasteful government ní kò lè sí nǹkan tí ìgbà táwọn àwọn tá a fẹ́ change. Lágbára láti change ẹ̀. Àwọn tó lágbára láti change ẹ̀, it's not in their best interest and they are outside. There is no will. There is no will. So I'm not saying that we have no brain. I'm only saying we must understand where we are. Àwọn tá à ń wá change tá a wà ní ilé. Lágbára ẹ̀ tó àwọn collaborators tí wọ́n gbé sórí wa, wọ́n gbébọn lọ́wọ́, wọ́n gbẹ̀dà lọ́wọ́, wọ́n ṣe gbogbo ẹ̀ lọ́wọ́, àwọn ló máa suppress wa nínú ilé. Àwọn tó ń control wọn tó ń wà níta, the structure is kò rọrùn. Go to Singapore and you will see how that change was effected. Go to India and you will see how the change was effected. Let me tell you this, and then I will shut up. Take India, for instance, that it was as corrupt as it could be. Ìyàtọ̀ tó wà láàrin wọn àtàwa is that their diversity was manageable. Maybe not by decent method, but they were able to manage their diversity. We are not able to manage ours. So the people, they had a federal system. They've always had a federal system. And that federal system allowed each state to run its own affairs to a large extent with its own resources. So when they eventually decided that the government had to be cleaned up, it was clean at the beginning, then corrupt in the middle, and now they are cleaning it up again. And the only way that they are able to do that is that, first of all, the state operators worked because there was no interference from any center. Onkaluku, ó mọ̀ pé work and eat lọ̀rọ̀ yìí kò sí ìjọba kan tí ó fowó ránṣẹ́ sí ọ from another place. In any case, they had 400 years of direct colonization. So gbogbo method of creating things, method of industrialization and what have you, tí wọ́n ti ṣe lábẹ́ Britain for 400 years. Nígbà táwa ń ṣerú, ó prop wọn up when they decided to be builders of their own. When you add up all those things, you will see that even though they were as poor as church mouse, even kí ká tó gba òmìnira wa, wọ́n ti wọ̀ wá lára. India ti dé Nàìjíríà, àwọn ni Kewarams and Chelarams. Wọ́n ti mọ̀ bí wọ́n ṣe ń parí báyàn lórí fọ̀dàkùn, wọ́n ti kọ́ lọ́dọ̀ àwọn ọ̀gá wọn. The Lebanese have done the same thing. Àwọn Elias, àwọn ẹgbẹ́ àwọn àwò kí wọ́n tó dé, tíṣẹ́ Elias ti Nàìjíríà mo sọ yìí o, Elias. But
principally ẹ jẹ́ ká lọ wo kí nìyẹn dáadáa empowerment kankan ò sí lọ́wọ́ wa àwọn tó jọ wá lójú tójú wọn dàbí tiwa tí wọ́n lè dàrú kí wọ́n lè empower there are yes na people to other people to direct wọn from abroad they are puppets àbí ẹ bá lè ní rọ́ọ̀nù mú pa ẹ fọ̀nà hàn wá o. ẹ ṣe gan-an olóòtú ṣé mo lè ránṣẹ́ Ọláòní. Dr. Akínbọ́lé Akínbóyè ẹ jọ̀ọ́ 1 second. Okay. ẹ ṣe kí n tó ní pé kí n tó bẹ bàbá Ọ̀túnba pé kán jọ̀ọ́ kán allow Mr. Akínbóyè answer èmi ní one statement kan tí mo kàn fẹ́ throw in gbogbo àlà ń sọ pé Greece ni home of democracy ẹ má jẹ́ àgbàgbé pé democracy tí wọn kì í ṣe majority democracy. At least a good anywhere from 65 to 75% of the Greek population at all time were slaves who could not vote. Yeah. And among their women were also not allowed to vote. So kò tí ì sí anywhere time the majority really carry the vote. I just want to share that. Then I will ask Dr. Akínbóyè to talk. Then Ọ̀túnba Oseni after that. Ẹ ṣé olóòtú. I don't know bóyá Chief Ọláòní ni àwọn ni mo fẹ́ try láti jẹ́ kán understand certain things pé nígbà tí wọ́n sọ wípé tí Yorùbá nation náà bá dé àwọn tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà máa rú tí mo sọ pé mo disagree pẹ̀lú wọn ó dùn mí pé bóyá mi mọ̀ bóyá wà ń bẹ̀ nígbà tí Dr. Aliu tó ń explain kínní fún wa in the early year of Yorùbá gbòde tí wọ́n sọ wípé number 1 kò ní sí party number 2 kò ní sí state. Instead of party, individual ló máa represent Ìgbọ̀ngán, ló máa represent Ìjẹ̀bú province, ló máa represent Ẹ̀gbá province, ló máa represent gbogbo àwọn provinces individually ni. Now, ẹ̀yin tẹ́ wá wà ládùúgbò, bẹ́ẹ̀ bá ṣe wá máa mú olè kó wá represent yín, àwa máa wò. That's number 1. Number 2, ìwọ tó bá dẹ̀ yẹ pé wọ́n elect kò sí owó ń bẹ̀. Tó bá ti ná owó jáde báyìí ó máa disqualify automatically ni. Now nígbà tó ń bá wá yan gbogbo àwọn èèyàn from different provinces àwọn náà jẹ̀jẹ̀ máa lọ sí parliament center náà jẹ̀jẹ̀ máa lọ yan prime minister láàrin ara wọn bí bàbá kìíní ṣe explain fún wa. Ẹ wá sọ fún mi ní gbogbo provinces àwọn ẹlẹ́ máa ń lọ́lọ́pàá yín fún ara yín ẹ máa ní security yín fún ara yín nǹkan tẹ́ bá ń generate ní province yín lẹ́ máa ná. So báwo ni àwọn kan ṣe máa lajú sílẹ̀ kí Mr. Akínbóyè kan máa kó owó wọn jẹ àbí bàbá kan láti ibì kan máa kó owó wọn jẹ nígbà yẹn pé àwọn ọlọ́pàá tó wà láàárín gangan alára ọmọ ọbẹ̀ yẹn ni wọ́n. Gbogbo nǹkan tó dẹ̀ ń jáde ń bẹ̀ yẹn ó yẹ kán jìjọ máa pín ní. Only 1% normal sense center. Bàbá mi báwo ló ṣe fẹ́ jalè gbogbo àwọn ajẹgúdú yàrá tó wà ń bẹ̀ sí wọn lè rọ́wọ́ mú ó pẹ̀lú nǹkan tí wọ́n ṣe ń drag lẹ́gì wọn because torí pé it's going to be new structure entirely and monitoring ó máa wà very strict because ìyà ti jẹ àwọn èèyàn jù. So individually ló máa jáde fúnra rẹ̀ pé mo fẹ́ represent Abẹ́òkúta àbí Ẹ̀gbá province o na àwọn èèyàn ló máa wò pé kẹ̀kẹ́ ká vote fún Mr. Akínbóyè ṣé kò ní jí owó wa tó bá ti jí owó báyìí wọ́n ń bọ̀ nílé ẹ nìyẹn tẹbítẹbí taratara báwo ló ṣe fẹ́ jí ẹ ṣe. Thank you. Ẹ ṣé o. Ọ̀túnba Oseni ẹ̀yin ló kàn o. Ẹ ṣé sir. I try very hard not to be personal, but then again, I wish I have opportunity to ask Alàgbà Ọláìná how much the contract he's talking about as bí èlò ni wọ́n contribute àbí whoever tí wọ́n mọ̀ yẹn kí wọ́n tó rí contract yẹn gbà
whether it's a zero corruption was not in any form or shape involved, which again I really want to make an exception. It's not impossible, but I can tell the audience here today that 99.9% of anything, any business, because there's no one size for all, any business. Ẹ bá rán ọmọ gangan lẹ́kọ̀ọ́ pé kó lọ rẹ̀ kọ́ wá fún yín, ẹ̀kọ́ ní 100 naira, bó ṣe máa rà ní nǹkan bíi 85 kìíní wọlé máa bá lọ. So if we can verify that irú project tí alàgbà Ọlá Àyìnà tí wọ́n sọ pé àwọn embark tàbí ẹnìkan embark pẹ̀lú báyìí, so by that would be a good step in a good direction. But the point I also want to make here is this. Out of the 400 years tí Great Britain bí àwọn kan tó colonize India ni, these are set of people that they do everything possible. Gbogbo nǹkan tó ń gbà lọ tó ń fi gbá tó ń ṣàwò. The only thing they give to àwọn colonizer wọn was I mean the only thing tó take away tó ń give ni technology wọn, and is standing them in good stead as we speak. Àwa ìgbà tá a máa ṣe a copy and paste everything ni. As far as an average Yoruba man or Igbo Hausa àtẹ̀tẹ̀ tí wàá rí ń sìn pa Hausa gangan, ṣe kan máa ná náírà ní dọ́là náà ná fún ìkómọ àti ìgbéyàwó àti ìwọ̀n mẹ́rin. They don't care about kí ni progress tí àwọn Almangiri fẹ́ make in the 10-15 years. On top of Igbo and Yoruba especially. So we have problems, no doubt about it. But the only one possible way to start to reduce this terrible way of doing business is if taba wà ní àyè tẹnuka wà láyè kẹnu ara wa kára wa ẹnu an average elite gan tí ò tiẹ̀ fẹ́ bá wọn jalè tí ò fẹ́ bá wọn ṣe kankan tó wà ní Ìjẹ̀bú-Òde tàbí South West ní ibìkan ní abúlé tí àtẹ̀yàtà kò ní àsìkò kò lẹ́nu àlẹ́nu bẹ̀ àní nǹkan fẹ́ ṣe bẹ̀. Majority of àwọn tó ń represent wa ohun tí wọ́n rí jẹ́ mẹ́rin gangan ò lè jẹ́ kán support ká break up, and I don't want to use the word break up, ká regroup. We have a constitution that is not a people's constitution. We all know there's there are a lot of contraptions in the Nigerian constitution. We all know that. Àwọn kan wà tẹ́ pé ẹ má yẹ ká rò pé bóyá ẹnìkan rí jẹ́ nìkan nǹkan rí jẹ́ nǹkan bẹ́ẹ̀ everything is hunky dory. No, a lot of things are just not working. Mo sure pé not everybody ni ò ní access sí one or two legislator, even up to the president. We all somehow have access to them, but some of us do not want to be part of it. We don't want to be part of nǹkan tó ń ṣẹlẹ̀. That's why we keep away, not because a lè ní access àbí a ní access. So I don't want us to use one size for everything that we are going to. Sure, one contract cannot be used as an example of corruption and many bad things that is going on. I want to reiterate, if we regroup tomorrow, àwọn nǹkan kan wà tí àwọn ara wa, and that's why I made the example in my first reaction that àwọn alàgbà Ọ̀ṣọ́bà àwọn kan tó ń rò pé bóyá former governor, this former legislator, former nǹkan kan bẹ́ẹ̀ yẹn tẹ̀ ń kó hold their sewing machine, tẹ̀ fi ṣe empowerment, tẹ̀ ń kó kẹ̀kẹ́ márùwá. All these are things that will probably not going to be allowed tí a bá ní proper governance tí ó wà accountable sí àwọn èèyàn. Pé bóyá anybody kan máa ṣe tó hùn tí ò ní jẹ́ pé èèyàn bíi mẹ́ta mẹ́rin ló ní access sí Aso Rock, àwọn tó kù wọn ti ẹ̀ ní ọ̀rọ̀ wọ mọ́tò dé Abuja wọ́n lè tẹ̀ pọ́n fẹ́ ní access. So this is what I think we should strive to work, especially àwa Yorùbá. And this is not being biased against Igbo Hausa no. I think the best way, the way things are, the federal government, the federal system is overloaded to a point that the driving force is corruption. The driving force there are a lot of things we can do, and don't let us forget. Well, most of us are platform in we are not going to be here forever. And one more in another 20-30 years, they are going to be there. Foundation, I think it's also very, very important. And I think that is part of what we should be discussing. Thank you very much for giving me another opportunity.
ẹ ṣé gan Ọ̀túnba, a ó máa rí yín bá o, ẹ ṣé gan. Ó dàbí ẹni pé bàbá Báńkọ́lé àti alàgbà Ọláìná. Bàbá Báńkọ́lé, tí ẹ bá mind, ẹ jọ̀ọ́ jẹ́ kí n fún Ọláìná ní opportunity láti respond sí Ọ̀túnba. Alàgbà Ọláìná, you are next. Mo dúpẹ́ púpọ̀. Mo fi àwọn examples kan, but nǹkan tí mo ń try láti sọ ni pé nǹkan tá à ń wá òun ni positive change, improvement, progress. There is human factor involved, and láti acknowledge yẹn. But let me just put it this way. Téèyàn bá wo the situation, nǹkan tó cause change in other places, enduring changes tàti rí, tàdé lè tọ́ka sí. For example, here in the United States, téèyàn bá go back and read the reality of what life was like at the turn of the century, in like 1899, the average lifespan of an average American, what do you think it was? It was, there was like less than 50. That was the average life of Americans. Usually they live to be like 40 and they die. An old friend of mine is now 96 years old. An Irishman was the one that told me, he said, look, this is what used to happen. They used to bring people from Europe. That was the beginning of the industrialization. They used to bring them from Europe and work them to death, so that when this European comes to the United States, by the time they're 35 years old, they're already looking old. And they die, they work them to death. The man is still a friend of mine. We've been friends for more than 30 years. A man sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí gan. Ṣé get me? Then, téèyàn bá wo slavery gan, what caused the end of slavery? Is it protest? Is it abolition? No. The only reason that slavery was no longer ended was because of industrialization. Industrial revolution. They did not need human labor as much anymore. That was the only reason, the biggest reason why slavery ended. Not because a change of heart or because of protests or abolition or whatever. Those were there, those were ongoing. They coincided. What caused the end of the civil right? It was because it was combined with the ongoing suffrage, women liberation, the suffrage movement. They converged. And at that time, there was a lot of other things. So it's not usually just one thing. So now, United States, going to think about wo ìlú tá wà yìí, before the Second World War, United States was not regarded as a big power, such economic or whatever, even though the potential was all there. So it was this Second World War whereby all the industries in Europe and Japan had been destroyed. The United States was the only intact industry that was producing for the whole world. That causes, to my view, the big change. Changed a lot of things. Tá bá sọ̀rọ̀ nípa corruption, ká wo Sherman Act. What led to the Sherman Act? So èmi feel bẹ́ẹ̀ ṣe ń wo ni ẹ pé kí ni nǹkan tó lè cause change lọ́dọ̀ wa Nàìjíríà yẹn, because àwọn tí wọ́n direct, rule country in addition to the external forces, they've been there. They have new generation of activists that are taking those roles, who are controlling things, So, nǹkan tí mo wọ́ra mi pé, well, I'm 68 years old now. How many years do I have left? Tọ́lọ́run bá fún mi ní 20 years, I'll be very happy. So what can I do in that 20 years? Because àwọn tí wọ́n ti wà ní kìíní, wọ́n ń ṣe progress now. The Obasanjo administration made a lot of progress that if it was continued, would have put Nigeria in a very
very industrial, strong industry. He created a lot of industries, Gowon and Obasanjo's administration. Even in his second administration, Gowon to make a lot of progress. So, a tún wo àwọn èèyàn, mo ti sọ̀rọ̀ nípa àwọn èèyàn kan tó dá kọ́ young man tó kọ́ airport, young man like us, junior meaning my in-law. But in his stories, he built a local airport that was functioning more efficiently than the government-run one. So individual, then we look at somebody like, again, please don't shoot me down, don't shut me down. I look at somebody like Dangote, look at, one can criticize, people will criticize what he has done. But if you look at the reality of being able to make cement in Nigeria, use Nigerian resources and make cement, that is, very important. Those are change things that can create the kind of change that we want. Ọ̀gbẹ́ni náà sì, ó tún ti lọ kọ́ the largest refinery in the whole world. It hasn't been easy. It hasn't gone as smoothly as can be, but those are major things that can create great change. So the question is now, what can you and me do? We don't have to build airport or create a refinery, but we can do things that can affect the lives of 10, 20, 50, 100. And when you look at how far that goes, that becomes thousands, So, so my point, to round up, my point is that human beings, by government, because I even go back and look at the time that Western Nigeria was there. Chief Awolowo, Nakitola, Digbenro, and all those people, they're doing wonderful things. Our human beings, no, Lara, they won't destroy it. So human beings are very unreliable. Nǹkan tó wà enduring ni nǹkan tí ó tọ́lọ́run fi sí olúkálùkù wa lọ́kàn, tó dẹ̀ fún wa ní wherewithal láti lè ṣe, tá bá lè ṣe. But I think last meeting or 2 minutes ago, Baba also make suggestions Baba Deboye make suggestions which those of us here can rally around and support and see how far we can take such things. So, we're not going to have a perfect government. It's not likely based on history. We're not going to have a saints coming from heaven that we don't corrupt. But the thing is, we go through the best that we individual can, because that's what we can do. As we are now, most of us have been here for so long, we can only do what we can do. We have 10, 15, 20 years more to do what it is that we want to do. And to think of most of what we talk about is what somebody else should do. Well, we can talk about what somebody else should do, or, restructuring. But I think, like Baba said, let us see what we individually can do from where we are. Thank you very much. Ẹ ṣé gan ni Lágbọ́láìnà. Ọkàn bàbá Bánkọ́lé nsìn. Ẹjọ́ ẹ̀yin ló kàn wọ bàbá Bánkọ́lé. Ẹ ṣé olótù. Ohun tèmi kàn fẹ́ ká gbé yẹ̀wò, à ń sọ pé parliamentary system kò ṣiṣẹ́, presidential system kò gbé wá. Ǹjẹ́ a tiẹ̀ jókòó kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó sọ pé a fẹ́ orílẹ̀-èdè tiwa? Irú ìjọba wo la fẹ́ lò? Irú ìjọba wo la fẹ́? Tẹ́ bá wo àwọn gbogbo ìjọba tá à ń sọ yìí náà, out of crisis, gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe sọ lẹ́ẹ̀kan, ní gbogbo wọn ṣe emerge. Ìjáwa náà tiẹ̀ ń wo pé irú èwo ló tọ́ sí wa, àbí ṣé ńgbà tá a bá gbà tán la rò pé a lè fashion ẹ̀ out? Ṣé yẹn ni? And again, à ń sọ wípé àwọn tó wà ń bẹ̀ ń sìn ló máa gbàjọba. Èmi ò rò pé irú dream bẹ́ẹ̀ yẹn tọ́ ká máa rò pé torí pé àwọn tó wà ń bẹ̀ àwọn náà ló máa gbà la ò ní ṣiṣẹ́ fún. No, ìjọba ti Yorùbá tá a bá fẹ́ gbà, àwọn jẹgúdújẹrá kò yẹ ká fún wọn láyè ń bẹ̀.
ànọ̀nà wo láàfin lè fún ọ láyè. Sorry. Wọ́n lè ráyè ni because the system will change. Ọ̀nà wo láàfin ní fún wọn láyè. Kálukú ní ó di gbóngbó ṣé bá àmọ̀ bọ́n ṣe ń ṣe láyé ìgbà kan tó pé wọ́n á lọ́dẹ ládùúgbò wọ́n á lẹ́ everybody ládùúgbò. Ó lè kí ń wá jẹ̀ wá ó lè kí ń wá ń jẹ ilẹ̀ Yorùbá lóru láyé ìgbà kan torí pé àwọn ọlọ́dẹ wà tó ń ṣọ́de. Gbogbo sísẹ̀mí la ò ní mọ́ ìyẹn ló fà á tí wàhálà ń dé bá wa lọ́jọ́ òní tí Fúlàní ń wọ̀lú wa tí Ìgbò ń wọ̀lú wa tó gbogbo wọn free for all náà mú nǹkan ṣe. Ojúlalá kan fi ń ṣọ́rí kò sí gbogbo ìwọ̀n yẹn mọ́ nílẹ̀ Yorùbá lónìí kò sẹ́ni tó nobody and the other person's keeper kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ yẹn ó yẹ kí gbogbo culture yẹn ká revive ẹ̀ ó yẹ ká revive àwọn culture wa tó ti sọnù ìyẹn ló máa mú kórílẹ̀-èdè Yorùbá tá à ń sọ kó lè fẹsẹ̀ múlẹ̀ ìyẹn ló máa fà tó pé ẹ̀rù á máa bà yẹn láti jalè nígbà bá yẹ̀yàn ládùúgbò tó ń lọ jalè tó ń kó wálé tó fi ń kọ́lé sílé tí àwọn tó kù ń jẹ́ mẹ̀kúnnù ó yẹ kán fi hàn pé look èyí ò kán lára àwọn ọmọ tó bí sílẹ̀ ni wọ́n ti máa fi sọ fún wọn pé bàbá yín ó lè ní bàbá yín jà táwọn ará àdúgbò wọn máa sọ fún wọn pé bàbá yín jalè. That was the way it used to be. Gbogbo wọn kò sí tìjú mọ́ ẹni bá jalè gan sí kò bọ́mọ jẹ́ tó tọ́mọ ṣe ni. So èmi rò gbogbo wọn ló yẹ ká wò ọgbọ́n la fẹ́ dá láti jẹ́ kí gbogbo ìrédè tó bá ọmọlúàbí wa láti resuscitate ọmọlúàbí ethos wa nílẹ̀ Yorùbá tí mo kàn fẹ́ ká gbéyẹ̀wò ni ẹ ṣe. Ẹ ṣé gan ni bàbá Bánkọ́lé láti Canada. The next ọwọ́ tí mo rí lókè ní ọwọ́ Wálé Adéníran alàgbà Adéníran ẹ jẹ́ arójú yín kẹ́lẹ̀ bẹ̀rẹ̀ question yín. Hello, Mr. Adéníran. Okay, tẹ́ bá tí ready ẹ jẹ́ ń pe Ọ̀túnba Òsẹ́ni. Ẹ ṣé mo wá sọ́jà lẹ́nu kí pé gbogbo ohun tó wà lọ́jà ní fẹ́ rà o. Okay. Láti kó mẹ́rin lọ láti Dominican Republic ẹ ti ra gbogbo ẹ̀ tọ́nu. Now again mo gbọ́ gbogbo nǹkan tí again as I said I very reluctantly do not want to be seen as being personal. Alàgbà yìí náà ò dá mi lóhùn fún issue of pé one person with a contract and he also talk about ẹnìkan tó kọ́ local airport. Me, which of them is it? The first contractor ọmọ rẹ̀ former president Tanilẹ̀ Mẹ́ta tí ò ṣe nǹkan kan fún Nàìjíríà. I'm from Ọ̀tà. Bàbá mi àti ìyá mi Ọ̀tà àmọ́kàn bí mi ṣe kò ní. Ẹ jẹ́ ká máa get I'm 77 years old ní ìfigbà nǹkan kan bẹ̀. There are also àwọn experiences kan wà tí a ní tó máa differ. I have said corruption is the biggest problem tani, and if we regroup, that will also be part of what Alàgbà Bánkọ́lé say pé look ẹ jẹ́ ká àgbọn kó àti kàwé jú pé ká má tiẹ̀ lè ní ọgbọ́n láti pé a fẹ́ bẹ̀rẹ̀ nǹkan tiwa. We can do our own democracy. We can refine it. We can redo it. We must not copy the Thomas Hobart. We must not do exactly the democracy tí most of us are very messy. Democracy is a very messy system, no doubt about it. Yes, majority will always have their say, have their go, even though the minority bá ní tí more important that is so. So these are issues that I need láti fi sùúrù understand ara wa. All I'm saying here is wípé a lot of things can be changed, but láti wà reasonable pẹ̀lú ẹ̀. As we speak, àwọn tó ń sápamọ́ lẹ́yìn Sokoto Caliphate tàbí tó mọ̀ pé táwọn bá pe North West nǹkan kan bẹ́ẹ̀ yẹn wọ́n pọ̀ tó ń kó wa ní ọ̀gẹ̀dẹ̀ tó ń fi ìyà jẹ àwọn especially mi tèmi wá láti South West nísìnyí ló kàn mí. I'm sorry, I'm not being greedy, not at all. But I can see the amount of ohun tí àwọn tí wọ́n lè kọ́ tán lè kà ohun tí wọ́n láti máa endure pẹ̀lú àwọn táwọn lè fi ìdí ìgò kọ one ẹlòmíràn ní owó ló yẹ kí n sọ. 0101.
binary. So, sir, I think wípé tí igi bá wó lugi orí ẹ̀ la máa kọ́kọ́ wo la máa kọ́ bẹ̀ sí ní ojú. Tí ọmọdé méjì bá dẹ̀ ń gégi inú igbó, àwọn àgbà pàlú máa tó máa wó sí. The way things are going in Nigeria, tí a bá sọ fúnra pé báyìí ló yẹ ká yẹ ṣe, we are not going anywhere. I have nothing against president of whether part. Gbogbo wọn kàn on display irú yẹn tán jẹ́ pàrọ̀ gbogbo wọn ní nǹkan tán mọ̀ ju bọ́n ṣe ń ṣe lọ ni. Tán bá mọ̀ ju bó ṣe yẹ kán ṣe ṣe lọ. Àwọn ọmọ 33 years ọmọ Traoré ó rà nínú tó ti ń ṣe lẹ́nu jẹ́ mẹ́tẹ́jọ́ òru débẹ̀ tó ti bẹ̀ síbi han àwọn èèyàn wọn pé ìlú láti mọ oúnjẹ láti wà little láti wà láti inú ilé kì í ṣe láti ta. Àwọn táwọn ò fẹ́ táwọn kan fẹ́ bá sọ̀rọ̀ mọ́ àwọn làwọn ń fà mọ́ra ń sìn. A dẹ̀ ní process àti system kan tí táwọn fẹ́ fi gba contract àfẹ́ gba kankan. A ní jí pé I know, of course I know a lot of people also. Mọ̀kìnní bá dé iwájú ilé alàgbà bí yòóyè fúlẹ̀ commissioner for works and housing. Any Jebu state in the end, everybody. Okay, but tàwa fún Ìjẹ̀bú state ni. So on a more serious note, I think we should need to be realistic in our approach to how best to solve the problem of Nigeria. The way we are going about it is still giving àwọn kan ní ẹ̀jú yìí fún àwọn kan ní agbára tí wọn ò ní láti máa tàn wá jẹ. Ọmọ yóò ṣàgbàfọ̀ ó ń kó ń kaṣọ wálé. Why will somebody in Kogi tó máa lítà ọgbẹ̀ with 40 exotic cars kí ló fi ń ṣe? Báyìí dẹ̀sẹ̀ tó máa sọ̀rọ̀ tí ẹlòmíì ti torí 200 naira owó hospital tó kú. Ṣé mo there really many things tá a bá recruit a ní ẹnu wa lè kára wa a lè successfully to a great extent bí ètò ẹ̀jẹ̀ 80% lọ láti recraft láti rearrange redesign the reapproach many things tá a bá lò kúkú right. And finally, and I say it to everybody, any 60 dàgbẹ́ darúgbó sa alàgbà wọlé àná. Àwọn táwọn 70 ní táwọn gbàdá bá rí how many more years grace ni. We are all not going to be here forever. Ẹ jẹ́ ká máa níran àwọn ọmọ wa tí wọ́n bọ̀ lẹ́yìn. Legacy tá a máa fi lẹ́yìn mo rò ó wà important. Ẹ ṣe mo dúpẹ́ lótú. Ẹ ṣe olóòtú tani. Bánkọ́lé ni ẹjọ́. Ó bá Bánkọ́lé, yeah. Ẹjọ́ má bínú Ọ̀túnba mention Traoré ó ní mo kàn fẹ́ pe àkíyèsí sí ẹ má bínú olóòtú. Okay, ẹgbẹ́ ìjọ ìtẹ̀nà sókè alàgbà wọlé òní bàbá Prince Túnjí Kalẹ̀já ẹjọ́ ẹ fún mi ní ìṣẹ́jú kan ẹ má bínú sà. Ohun tí mo rí ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lé báyìí ni pé pẹ̀lú Tinubu tó ń lọ káàkiri pẹ̀lú àwọn French tó ń yàn lé ààyò káàkiri lọ́jọ́ òní. Àwọn táwọn iṣẹ́ mọ̀ pé when you are my enemy's friend, you are my enemy. Now, àwọn tó yẹ káwa máa kó mọ́ra ní West Africa, àwọn tó ń ṣe ọ̀tá wọn là ń lọ mú mọ́ra báyìí. Báwo ni ò ṣe ní ṣe fún àwọn wọ̀nyẹn tó yẹ pé wọ́n ní àwọn Boko Haram wọ́n ní gbogbo all these ISIS everything tí ò dáa tí wọ́n ń fight láti máa sẹ́ndì wọn sí wa. Àmọ́ reason tí wọ́n ṣe lé France kúrò lọ́dọ̀ wọn. French lọ fún wọn ní soldiers pé káwọn àwọn á bá wọn ṣẹ́gun àwọn ISIS. French gan ló tún jẹ wọ́n lẹ́sẹ̀ nígbà yẹn. Àwọn yẹn ní àwọn ISIS gan pé wọ́n rí wọn lé torí pé French gan ń gbà wọ́n láàyè. Àmọ́ gbogbo ìkà tí French ṣe fún àwọn South Western àwọn states wọ̀nyẹn tó wà ní West Africa àti àwọn míì tó wà ní Upper West Africa ń bẹ ní Sahara zone. Àmọ́ gbogbo ìyà tí French fi jẹ wọ́n. So àwọn ọmọ yìí dẹ̀ complain fún ayé gbọ́. Lẹ́yìn ní Nàìjíríà tí àwọn á tún padà lọ bá French láti máa bá wọn ṣe ọ̀rẹ́ àpàpàǹdodo. Ǹjọ́ tọ́? Ǹjẹ́ bí tí foreign policy wa ń lọ ṣébi tó tọ̀nà ni? Ó ń ṣe mí kàyéfì o, ẹjọ́ ẹ má bínú yẹn mo ṣe ní kí n béèrè yẹn tabarẹ́ni tó lè là wá lóye ń pa ẹ ṣeun. Ẹ má bínú pé mo digress. Ẹ ṣe o. Nípa our enemy's friend is our enemy.
èmi ṣẹ́rí question tẹ bèrè tí ààrẹ aṣíwájú lọ ṣe pẹ̀lú France mo sì ń rò ó pé there might be a strategic move involved but kí ni strategic move yẹn ni kò tí ì yé mi cause mo mọ̀ pé man yìí ó smart ju kó máa make simple checker moves lọ chess player of the highest order ni aṣíwájú mi ì dẹ̀ sọ̀rọ̀ as pé ó rán mi síbí o mi ì dẹ̀ ní pé mi ì sọ̀rọ̀ in his favour o mo kàn ń sọ something I'm looking at because that trip to France èmi náà mo ti gbé yẹ̀ wò for a very long period of time there's got to be the conclusion to me there's got to be a strategic move kan tó ń make kí ni kan tó ń fẹ́ achieve but like I said previously mi ò rò pé simple chess mi ò rò pé simple kí ló ń pè draft move ni èyí jẹ iye ò jẹ mi ò rò pé yẹn ẹnu tí anybody bá dẹ̀ ní answer ò inú mi á dùn láti gbọ́ o on that note ó dàbí pé alàgbà wọlé òní ẹ̀yin ló kàn o. ẹ ṣe olóòtú ẹ̀ka lẹ́mu kí gbogbo ilé o. ẹ̀ka lẹ́mu. ẹ ṣe mo kàn fẹ́ comment just briefly about discussion tá a ti ní lálẹ́ in my own opinion mo feel pé problem ta ní ní Yorùbá land is that a ní leadership. We lack leadership with vision. Teba nǹkan tí Baba Awólọ́wọ̀ achieved in the late 50s, it was through vision, and we don't have that anymore. Now, Nigeria to corrupt Yoruba values to a very, very great extent. To be clear, to the extent that I feel that anybody who is probably less than 50 years old, the only kind of governance they've experienced in their whole life is bad governance. So if we were to achieve Yoruba nation anytime soon, it's going to take at least 20, 30 years for us to reinstate our core Yoruba values. Nigeria is corrupt very, very badly. There's a lot of unwanted, undesirable elements living on our land that even Tabagba Yoruba nation, Lene, just by the Alagbaola and she sọ lẹ́ẹ̀kan yìí pé àwọn politicians tó wà in power now, àwọn náà no matter to get into power. The thing is that for us to get Yoruba nation, there will be a huge upheaval. The whole Yoruba land has to change. And the bitterness towards the present regime is so much that I don't think any of them will survive or even attempt. They can attempt it, but it will be almost impossible for them to taste power again because there has to be a radical shift. We are the Yoruba nation, then to continue with Nigeria. We have to jettison Nigeria from our psyche, from the way things are done. Europe, for example, for example, say, personally, I think we should have a death penalty. Anybody tobacco state death penalty for them. Let them. They are not worth. Being in power or anything. Anybody who dips their hand into government coffers, obviously they have to be tried, and people have to be found guilty, and then they have to face the consequences. And on the issue of Oyekoroti, Mr. Olano Sonsoleko, Mokove comments about Dangote and cement factory. I mean, Ewekoro was operative 30 years, maybe even longer, before Dangote began producing cement in Nigeria. And Emagagwe Obasanjo gave him a lot of heavy breaks. Somebody mentioned he was giving money to even for the refinery to call. Yes, it's true. That was about $4 billion, maybe even more, of Nigeria's money that Nigeria didn't tell Nigerians. So he's had a lot of
I mean, okay, the man is an achiever to some extent, but he's had a lot of lucky breaks that nobody else has had, and anybody who's given the kind of opportunities to often, for example, in foreign exchange, for example, he was getting foreign exchange at very preferential rates. Anybody else, any other business person that has such a kind of break, they're bound to be successful. I don't envy him for anything. Obviously, he has kind of benefited from the rotten system that Nigeria is. So, good luck to him. But, I just feel that if we are comment by Yoruba nation that there cannot be any progress I think we all know that. We've all agreed that we're on the present system that we've inherited with the constitution, with the bad foundation of Nigeria. Anybody who is thinking that Tinubu can make any meaningful progress, okay, it will tinker here and there, it might achieve something, but what we need, Nigeria cannot succeed because the problems that are fundamental to Nigeria will always be there. So a change of government or a change of president will never ever solve Nigeria's problem. The only solution for our Yoruba that need progress and that is secure future of our is to get the hell out of Nigeria. Excuse language. I'm sorry, I apologize language me. Yoruba has to get out of Nigeria for us to progress. Those are my points. Thank you. Eshegun Alagbawole Oni, very well said. Thank you. And your French is excused. Thank you. Eshegun. Thank you. Yes. Ẹni tó kù next ni mi ò anybody mọ́ àfi Elédùmarè. Ọjọ́ ìdílé ti lọ sí òpin. Bẹ́ẹ̀ni. Rí alàgbà Kalẹ̀jáyé tó náwó tó tún gbọ́wọ́ sílẹ̀. So, ẹ̀yin ló kàn o Prince Kalẹ̀jáyé. Ẹ ṣé gan-an olóyè Bùsùnbùsùn aṣáájú. Yeah, my things guy. Also, you need to charge. Olóyè Bùsùnbùsùn ní Rẹ́mọ fún àwọn tí à ń listen. Bùsùnbùsùn ní Rẹ́mọ máa ń sọ fún Bùsùnbùsùn. tó jẹ́ Yorùbá translation of many. Many, yes. So ẹ ṣé gan fún àǹfààní tí ẹ fún mi. Mo ní kí n fọwọ́ lẹ́rọ̀ kí n kàn máa gbọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní bí mo ṣe máa ń ṣe. Ṣùgbọ́n àsí níbẹ̀ lẹ́yìn àbá wọn dá sí ni mo ṣe fẹ́ yànnàná nǹkan bíi méjì bíi mẹ́ta. Ẹ jọ̀ọ́ lákọ̀ọ́kọ́ Ọ̀túnba Òsénì mi ò mọ̀ pé Ọ̀tà ní ọ̀ká ní mo mọ̀ ni. Màá ti tètè kọ́kọ́ máa gba tọrọ gáfárà kí n tó lọlé torí mo ṣẹ̀ṣẹ̀ dé láti Ọ̀tà. I'm actually resident in Sango Ọ̀tà. So that is to say wípé ẹ tètè jẹ́ ká mọ̀ wípé ibẹ̀ yẹn ni Àwórì tí. Kí ti gbé. Ó gbére. Ó gbére. So ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ a sọ̀rọ̀ lórí. Ẹ jọ̀ọ́ kí lẹ̀ ń rí gbé o. Ó máa yé mi o. Ó yé mi o. Àwọn pé Ọ̀túnba ti gbé mẹ́rin láti Dominican Republic. Mi mọ eléyìí tí Prince Kalẹ̀jáyé gbé ní Ọ̀tà o. Ó gbére. Bàdà Olúmọ méjìlá là. My stepmother is from Ọ̀tà, so that's why I'm connected to Ọ̀tà. So ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ a sọ̀rọ̀ lórí torí Chicago tí mo wà a ní Akínsànyà a dẹ̀ tún ní Akínsànyà àwọn méjèèjì Rẹ́mọ ni wọ́n. Ọdẹ́mọ Fìṣàrà is Akínsànyà AKI. Then Ayọ̀ Akínsànyà is from Ìkẹ́nnẹ́, Baba chairman former local government tí àwọn secretary ẹgbẹ́ Afẹ́nifẹ́re action group in those days. So that is just by the way. Mo kàn fẹ́ clarify ìpè even níjẹ̀bú ní Rẹ́mọ a rí àwọn Akínsànyà àti Akínsànyà méjèèjì from the same area. Then ibi tí mo tún wá fẹ́ mú ọ̀rọ̀ lọ ni ọ̀rọ̀ tí alàgbà Wọlé Òní sọ. Àwọn bàbá ti sọ
wọ́n mẹ́nu bà lára ẹ̀ àpéjọ gbogbo wa àpapọ̀ gbogbo wa pàápàá àwọn alàgbà amúṣẹ́ṣe báwo ni ìbá ṣe dùn tó ká ní ìjọba Bọ́lá Tinubu a lè fi ṣe àtẹ̀gùn tí Yorùbá nation máa fi wọlé whatever it takes. I heard wípé there is one agency tí wọ́n pè ní Diaspora Nigeria Commission. I don't know whether is there any way tí àwa tí ó ń ṣiṣẹ́ fún Yorùbá nation tí a lè fi ṣe bí a ṣe máa connect mọ́ wọn strategy tí a máa form láti gba Yorùbá nation, maybe kind of a synergy to move forward. That is my question. Is there a possibility? Lórí platform kan tí mo ti gbọ́ àwọn nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pàápàá ẹni yẹn ń sọ pé òun fẹ́ kí Áfíríkà dúró, àwọn tí ò dẹ̀ fẹ́ kí Áfíríkà dúró ni àwọn funfun àdàmọ̀dì funfun, wọn ṣe funfun náà but funfun ni wọ́n, the Western powers, the old colonial masters. tó tí òun bóun dẹ̀ ṣe ń wò ni pé tí a bá tún pín láàrin ara wa a ní problem, but Yorùbá nation tó bá pín the better for us, torí ìyẹn ò ní ká má dúró láti connect mọ́ àwọn other nations ní Africa. Ẹ ṣé ire o. Ẹ ṣé o Prince Kalejaye. Tí anybody bá mọ̀ nípa Diaspora Nigerian Organization wọ́n lè sọ fún wa o. Diaspora Nigerian Commission, yes. Nigerian Commission. Yes. So wọ́n lè jẹ́ ká mọ̀, but it's not something I personally am familiar with, except the Diaspora Organization tí woman tó ní ọ́fíìsì l'Abuja yẹn. Dábìrì náà ló ń ṣe yẹn náà, òun ló ń ṣe commission yẹn. Oh, so the same thing. Okay. Bẹ́ẹ̀ni. There is only one. Not any Dabiri head. I see. And organ federal government any. So a lè rely lórí irú yẹn láti. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, strategy aṣíwájú go beyond all that. Kó máa gbé gbogbo strategy ẹ̀ sílẹ̀ fún anybody in the federal government láti wò. But ohun tá a lè rí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni pé aṣíwájú kò gbàgbé wípé Yorùbá fẹ́ lọ, kò gbàgbé pé Yorùbá ò ní ìtẹ́lọ́rùn sí bí Nàìjíríà ṣe wà lóde òní. Tẹ́ bá kíyèsí àwọn tó ń ṣe, ó ń fẹ́ he's trying to bring back balance to where it was. Ẹ wo ọ̀rọ̀ tax reform yìí, ẹ wo bí tó ń bá lọ. Constitutional regional government or whatever he was saying. Aṣíwájú ò lè sọ wípé kí Yorùbá nation pín. No. As a federal government official, to take oath, kò lè sọ. But the only thing he can do is to regionalize or bring back power to the regions. Only restore power to the regions. Ó lè ṣe yẹn with all those people tó ní ní house. Tẹ́bá kéèsì ẹ̀rí pa àwọn Fúlàní wọn ń bàjà these days. Àtàwọn gọ́fìnà wọn àtàwọn youth wọn gbogbo ló ń bàjà. Wọ́n ti rí ibi tó ń lọ. Wọ́n rí ibi tí aṣíwájú ń lọ. Ẹ wo ibi tó ń gbé tax yẹn lọ. Ìwọ tó ń fọ́ ìgò star tó ń fọ́ ìgò gold and lọ ẹ̀ pé wọ́n gbọ́dọ̀ ta. Owó tax owó VAT kò yẹ nílùú ẹ̀. That's what he's telling them. Àwọn tó ń wa epo tó ń balẹ̀ wọn jẹ́ ní south east àbí ní south. Tán bá dàbújá ohun tó ń rí yàtọ̀ sí tán rí ìlú wọn náà. Wọ́n á rí skyscrapers, wọ́n á rí títì tó lọ lẹ́lẹ́lẹ́lẹ́. Wọ́n á rí yẹn rí ìlú wọn. Ẹ kò rí area pictures àwọn southern states wọ̀nyẹn ni. So ohun tí aṣíwájú ń ṣe ń sìn yẹn lèmi ṣe ń gbàdúrà pé kọ́mọ Yorùbá kó má tún jẹ́ pé àwa Yorùbá láti máa dà lágbo síná. Bẹ́ẹ̀ni kò yẹ kó jà wá. No, torí ó yẹ ká farabalẹ̀, wàhálà wà lóòótọ́, kò sẹ́ni tí ó mọ̀ kó wàhálà wà nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni tí kò dẹ̀ ń ṣe ilẹ̀ Yorùbá nìkan, ó wà nílẹ̀ Haúsá gan tí wọ́n gan tiẹ̀ léjú tó wá lọ. Ṣé ó jẹ́ làwọn ò tiẹ̀ rí jẹ, àwọn ò tiẹ̀ rí lé sùn níbi táwọn Boko Haram lé wọn dé, táwọn ISIS gbogbo wọn lé wọn lọ, wọn rí lé sùn. Ìbáwọn náà lọ fa Boko Haram fúnra wọn. Àwọn náà ní
so àwa ọmọ Yorùbá yẹ ká ní sùúrù torí tẹ bá àfẹn tí ò bá lè fojú sílẹ̀ kó wo nǹkan tí ẹni tí ò bá ní foresight ni ò ní lè rí tí aṣíwájú ń lọ níbi tó ń lọ èmi ò sọ pé nǹkan dá o mi sọ pé ó rọgbọ o mi sọ bẹ́ẹ̀ o but politically ibi tí màá yẹn ń tu ọkọ̀ lẹ̀ Yorùbá lọ ẹ jẹ́ ká fún láyé o. ẹ jọ̀ọ́ ṣé mo lè sọ̀rọ̀ lórí eléyìí. ẹ má tí ì sọ̀rọ̀ ẹ jẹ́ agbóyìn náà ẹ jọ̀ọ́. ó dà pé alàgbà Wálé Adédìran ló kàn bẹ́ẹ̀ kí n tó hand over to him màá make a slight comment lórí nǹkan tí bàbá Bánkọ́lé sọ. I think èmi rò pé lọ́kàn tèmi mi ì dẹ̀ ní empirical data láti support ẹ̀ bí ó ṣe ní pé ọkàn mi nìkan mo ti ń ro eléyìí pé máàní yìí aṣíwájú yìí láyé àtijọ́ in the past life ìgbà tèmi mọ̀ I'm talking of kó tó di governor prior to 1999 a greater strategist I never came across. Mi ìdẹ̀rù pé máàní lè jẹ́ such a great strategist ìgbà tèmi mọ̀ kó dẹ̀ ti gbé gbogbo ẹ̀ kó kàn ti gbàgbé ẹ̀ sí. Àwọn èèyàn pé this man is fiercely Yoruba man ni fiercely ó ti sọ I mean Yoruba cause rather is fiercely pro Yoruba cause nígbà yẹn mi ìdẹ̀rù pé ó lè ti sọ gbogbo àwọn eléyìí nù kó dẹ̀ máa pé tó wáyé pé gbogbo chess moves tó make lẹ́nìí kó jẹ́ simplistic draft move ni mi rò bẹ́ẹ̀. I think there's something going on. Bí alàgbà ti sọ, I would really want us to give him a benefit of doubt and just stay put. Because actually, we had any other choice more. So let's stay put and watch where this man is going. Alàgbà Wálé ti kúrò lórí. Alàgbà Wálé Adéníran. Mo kọ́ rò pé Adéníran Adébóyè tẹ́lẹ̀ ní bet. Alàgbà Adéníran, if you're still here, ẹ̀yin ló kàn o. Kúrò pé wọ́n ti kúrò. Yeah, unfortunately. Okay, time mo tún rọ́wọ́ ẹ̀ after àwọn. Ṣé ọwọ́ Alájà. Akínbóyè bàbá Akínbóyè kó. Okay, go on. Nǹkan tí mi kàn fẹ́ sọ níbẹ̀ ni pé kò sí ẹnìkankan tí ò sọ́pọ́tì bàbá Tinubu ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń rò ní pé past history bàbá yìí right from the beginning òun ló dàbẹ̀ pé ó hàn tí wọn táwọn èèyàn ò fi trust wọn fún nǹkan kan. You know, strategy, we are talking about strategy. Is it a positive strategy or negative strategy? Tí ó fi débi tó dé tó fi jẹ́ pé dishonesty. I'm not against him, but at the same time, the truth must be told. Nítorí pé kí ni gbogbo ibi tá à ń lọ, gbogbo èèyàn náà ló mọ oríṣiríṣi nǹkan tó ṣe ọmọ Èkó lèmi. I'm from Okeje, I'm from, you know, Ìdìtà lọ́fìn. Ibẹ̀ náà bí àwa sí, ibẹ̀ ládàgbà sí. Gbogbo àwọn white cap chiefs, gbogbo wọn ló bribe títí tó fi sọ pé òkè òun ṣe máa jẹ́ orúkọ tó ń jẹ́. Kò tẹ̀ sẹ́ni kankan tó ń fẹ́ bá dùn yẹn, but nǹkan kan tèmi kan fẹ́ sọ ni pé kò ṣe pé bóyá èèyàn ètè ó yẹ ká support ẹ̀ lóòótọ́, but support for what? Because for example now, just of recent, all approve 300% increment fún àwọn judges. Kí ni yẹn indicate? Number one, anything tó bá happen wá ní ẹ lọ sí court. Ṣé court wo la fẹ́ lọ tó ṣe jẹ́ wípé court tá a bá débẹ̀ gbogbo àwọn judges wọ́n ti increase owó wọn? Ṣé òótọ́ wo ló fẹ́ jáde nínú yẹn? Then that's number one. Number two, gbogbo ibikíbi téèyàn bá tán bá lọ nísìnyí wọ́n láti fún wọn lówó wọ́n tó lè ṣe nǹkan kan ní. Ṣé yẹn náà láti máa tẹnu mọ́? Ní kó má ṣe nǹkan tó ń wájú kóun náà ṣe nǹkan tó jẹ́ pé ó wà credible, tó jẹ́ pé orúkọ rẹ̀ ní fi parẹ́ bíi torúkọ bàbá Awólọ́wọ̀. But àwọn èèyàn ò lè gbàgbé nǹkan míì táwọn èèyàn ti ṣe tó ti fi bà nǹkan jẹ́. Number one, many of us tá wà ní
Tawani diaspora, we want to go into politics. But do you want to go into politics of assassination? Politics of banditry? Politics of this, politics of that? Tó yẹ pé wọ́n ń ṣe ní Nàìjíríà up till now. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe lè sọ pé ẹ dé ẹ fẹ́ contest. Wọ́n ní bolo ti ń bọ̀ ni. Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n á invite ẹ sí kíni, wọ́n á ní ṣé o lè pààyàn. Imagine, come interview nìyẹn o. Pé ṣé o lè pààyàn, ṣé o lè ṣe gbá, to scare you out of that political line. Ṣé pé o wà interested? Bí èèyàn kan ṣe sọ, it's good for individual within your community. Anything to bá lè contribute síbẹ̀, contribute. But imagine èèyàn fẹ́ pé òun fẹ́ ṣe títì. Owó ẹ̀ ló fẹ́ ná o. Local government sọ pé kò lè ṣe. Ẹ̀yin ò dẹ̀ ṣe, fún wọn ná. Bàbá mi, níbo là ń lọ? Ẹ jẹ́ ká call a spade. Mo mọ̀ wípé òtítọ́ ọ̀rọ̀, olóòótọ́ ọ̀rọ̀ ò nẹ́ni mọ́ tó ṣe bí òwe ẹ̀yin bàbá mi tẹ́ wà nínú ìgbìmọ̀ yìí. Now, níbo ni aṣáájú gan lára? Ẹ wo history ẹ̀, ẹ wo gbogbo nǹkan tó ṣe tó fi dókè. Wọ́n fẹ́ elect ẹ̀ lásán to be the presidential candidate. Ó há $10,000 fún every kíni tó wà ń bẹ̀. Everybody tó wà ń bẹ̀. Gbogbo nǹkan tó ń dẹ̀ ń ṣe náà nìyẹn. So ẹ wá sọ fún mi, níbo là ń lọ? Ẹ má jẹ́ ká máa tọ́ra wa jẹ. Òtítọ́ ọ̀rọ̀ ní ká má sọ ohun, even if you are a minority of one. Ẹ ṣe. Ẹ ṣe gan-an, Dr. Akínbóyè. Okay, Mr. Adéníran, ẹ̀yin locals ni o. Ẹ ṣe gan-an, olóòtú àti gbogbo ilé. Mo kàn fẹ́ sọ ni pé we should not be entirely negative about Aṣíwájú. Everybody tó bá rẹ̀ lókè lónìí has to do one thing or the other to get to the top, whether we like it or not. In anywhere in the world, there's no sense in leadership, and there's no, especially political leadership. But nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ jẹ́ ká wọn three things tí Aṣíwájú ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, and whether we like it or not. Ṣé rí tílù yẹn bá máa fọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe lọ́wọ́ báyìí, ó máa bẹ̀rẹ̀ láti north. Ẹ wo tax bill, ẹ wo local government bill ti wọlé. Nísìn àwọn governors wọn ò ní agbára lórí local government wọn. So iye tí state bá ń gbà ó máa lọ sí state. Iye tí local government bá ń gbà látọ̀dọ̀ federal government ó máa lọ sọ́dọ̀ ó máa lọ sọ́dọ̀ local government. So kì í ṣe pé state kan máa kó owó local government a máa ná, kò sí yẹn mọ́. Ẹ wá wo going back to the tax bill, mo wo kí tax bill impels me mo try láti get what it is all about, but mo wá ń get a clear picture pẹ̀lú nǹkan tí ẹni tó sọ̀rọ̀ ní síwájú sẹ́yìn sọ. Ṣé rí lè máa gbà south west gbà tí mo wo kí tax bill yẹn, Lagos state àti Rivers state ni major contributor lórí VAT particularly, but èló ni wọ́n ń gbà. Not to contribute, iye tí not to contribute kò tó 25%, but they are enjoying this thing. Ẹ máa wá wo the petrol, crude oil, North is not contributing a dime. Ẹ máa wo iye tí wọ́n ń gbà. Nísìn kí ni tax bill yẹn North ti ń complain, wọ́n láwọn ò fẹ́ kí ó máa jẹ́ kó underdevelop North. So mo fi ń sọ pé ṣe rí olóòtú nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ ọgbọ́n gidi gan ni. Ṣe rí tax bill yìí wọ́n bá implement ẹ̀ tó bá wọlé, agitation will come from the North because it's not going to favor them. Nǹkan tí Tinubu ń try láti ṣe ni pé whatever you contribute is what you get, but they are not contributing anything to the federal coffers. They are not contributing so much. Now, taking about wọlé báyìí, the North will rise up. They will go against themselves. They will go against the other region, especially South, Southwest,
Southeast. They will tell the whole nation they want to go because gbogbo kiri yóò favour wọn mọ́. So ká lọ fi ọkàn balẹ̀ aṣojú Yorùbá tí Nàìjíríà bá máa fọ́ àti north pé tí ń wò ó máa wá láti north. Ṣé wá rí olóòtú béèrè wọ́n sọ kankan lẹ́ẹ̀kan tí Tinubu lọ ṣe ní France. Mo rí clip kan one of the northern leader tó ń complain pé kí ni Tinubu lọ ṣe ní kiri pé gbogbo àwọn French soldiers wọ́n wà ní north. Ṣé ẹ rí ẹni tí wọ́n pa chief of army staff tó kú gbogbo ẹ̀ ní ọwọ́nú ó lọ́wọ́nú ó ní ọwọ́nú wọ́n dẹ̀ sọ pé àti north ló ti wá. Now wọ́n complain pé wọ́n rí French soldiers ní north. Kí ni French soldiers ń pè ní north? Ṣé rí máì ó mọ nǹkan tó ń ṣe? Ṣé rí tí Nàìjíríà bá máa pín? Nigeria is as it is right now is gbogbo everything is not balanced. Àwọn òbí mi lọ́jọ́ òbí mi ìlú òyìnbó England wọ́n ti school. Wọ́n ti pé dáàbò máa ń sọ nígbà táwa kékeré pé àwọn ní ọ̀rẹ́ kan tó jẹ́ Haúsá student ni just like my dad. Dad mi ò ní federal government scholarship but ó ní federal government scholarship with 2 wives and many children. Wọ́n ní there was a day tí máa ń bínú ó lóun padà lọ Nàìjíríà òun kàwé mọ́. Wọ́n ní kí ló dé ó ló ti sóhun tóun padà. Later ni wọ́n á find out pé wọ́n mì sí bóyá 1, 2, 3 months owó tí wọ́n fún un ló fi ń bínú gbà ẹ̀. Ìgbà tí wọ́n ṣòro ẹ̀ ló ṣe wàá change mind ẹ̀. Ṣé ẹ rí bó ṣe pamper north láti ìbẹ̀rẹ̀ nìyẹn títí dìsìn and it's so imbalanced. Ẹ wo constitution tá à ń lò ẹ wo constitution tó yẹ pé àwọn aráàlú ló yẹ kó ṣòwò papọ̀ every region ló yẹ kó ní input nínú constitution but military northern military ló sit together ló fún ní constitution. Even the constitution before that time which was 1963 àwọn olófún wa àwọn Igbo. So Nigeria has been so imbalanced from the onset has been so imbalanced. Ìtorí ẹ̀ whether we like it or not ó lè pẹ́ ó lè yá o kò sí bí Nigeria ṣe ní break but bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú game plan aṣíwájú north gangan ló máa jáde aláwọn òṣèlú because gbogbo nǹkan tó ṣe lọ́wọ́ báyìí kò favour wọn tax bill ò favour wọn. By the time tó wọ́n máa ṣe pé iye tó bá ń contribute sí federal government pocket ló máa get. I'm telling you the north told you they no longer want to be part of Nigeria. So pé aṣíwájú ó bribe judiciary sir any bad leaders all over the world will do anything to favour them. So he being taken pé ó corrupt or anything sir I honestly to me that man is the like you said sir is the master strategist of all time and I'm sure this man gradually so easy láti rule Nigeria kò easy that's one thing we should have in mind kò easy láti jẹ́ leader ní Nigeria every stakeholder wọn ní jẹ́ kó gbádùn. Àgbàdo àgbẹ̀ ń sọ pé economy ṣe ṣé òun ló ba economy jẹ́ ni. Ó pẹ̀lú ẹni tó bàjẹ́ because òun ló gbé Buhari wá. Ó lè gbé Buhari wá kì í ṣe òun ló bá Buhari ṣe gọ́ọ̀mẹ̀ntì. Ara strategy ẹ̀ náà ni. Ó dẹ̀ sọ wípé I will continue where Buhari ended. That's what he said. He has to say that. Ẹ jẹ́ ká sọ ní kọ̀ọ̀kan. Do you know that the Buhari tá a sọ yìí ìgbà tí Buhari kọ́ débẹ̀ ṣe ló bá Tinubu jà. There was a time through great bribe tó lóun máa pa for 1 year Tinubu sá kúrò Nàìjíríà. London wọ́n ti lọ bá wọn parí ìjà wọn. London tó ṣẹ̀ṣẹ̀ wọ́n padà wálé. Ìyàwó wọn ti dáadáa ìyàwó Buhari ó support Tinubu to the end.
So ẹ má jẹ́ ká sọ sentiment pé Tinubu ò dáa àwa Yorùbá la wà nínú kí nìyí jù nínú ọ̀tẹ̀ yìí àwa Yorùbá ni kò sẹ́ni leader tó dá ní ayé yìí sáà ọ̀tẹ̀ ni mí pè sáà kò sẹ́ni leader tó dá ní ayé yìí kò sí tẹ bá sọ pé I'm telling you every leader all over the world are corrupt but corruption yẹn ó kàn ní limit níbòmí so ẹ jẹ́ ká fún máa ní chance láti ṣe nǹkan tó fẹ́ ṣe èmi believe pé this man is doing something is planning something and the north is not happy about it right now and if Nigeria is going to break up it's coming from the north that's my take. Thank you, sir. Thank you very, very much for your very thought-provoking analysis and presentation. Ó wá kù Bàbá Bánkọ́lé o. Ṣé Bàbá Bánkọ́lé ni last person ká tó máa lọ lénìí? Bàbá Bánkọ́lé. Ẹja máa wò bọ̀ ó dàbí ẹnu pé bàbá Adébóyè ẹnu wọn ń ṣe wújẹ́wújẹ́ wọn lọ́rọ̀ sọ bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí n kọ́. Màmá dẹ̀ ti ń fi fọ́ sí wọn lẹ́nu. Àwọn agbọ́rọ̀ wọn àbí ok ẹ̀yin ló kàn Bàbá Bánkọ́lé. Ok ẹ ṣeun yà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti sọ̀rọ̀ alàgbà Akíbóyè ẹ̀yin mo kàn fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ ẹ sọ ẹni wípé wọ́n ń bribe àwọn judges wọ́n ń bribe ilé wọ́n ń bribe tọ̀hún. Mi sọ bẹ́ẹ̀ o mo ní wọ́n increase owó wọn mo ní wọ́n ẹ má bínú by 300 ẹ má bínú pé mo ṣì yín gbọ́ ẹ má bínú pé mo ṣì yín gbọ́ even ní àwọn ìlú tá a kọ́pì ìjọba wọn tá a ń pè ní United States ẹ wo ṣe rí race tán bára wọn race láti kó yàn sí Supreme Court abẹ́rẹ́ ẹ̀rí race tán bára wọn race láti yàn sí federal judge káàkiri abẹ́ òrí yẹn ǹjẹ́ rí abẹ́ òrí ok mo fẹ́ ìyẹn lọ́tọ̀ ṣe rí gbà tí ó yẹ ká bọ́mọ wí abá Tinubu wí ẹ wo ìbò tí Tinubu dì ṣó wọlé ni ṣé wọ́n dìbò fún ní àdúgbò ẹ̀ lẹ́kọ̀ọ́ àti ibi tó ń gbé o àti ibi ọ́fíìsì ẹ̀ kò sọ́mọ Yorùbá kankan tó dìbò fún abáwí kì í ṣe ìbò ló gbé Òbí wọlé lẹ́kọ̀ọ́ ìbò Ìgbò kọ́ ló gbé Òbí ìbò àwọn Yorùbá tínú wọn ò dùn sí Tinubu ló gbé Òbí wọlé lẹ́kọ̀ọ́ gbẹ̀gbà tá a dẹ̀ wá rí i pé àwọn tá a lọ ń gbèjà yìí tá a fẹ́ fi ṣe ọ̀gá wa yìí pé wọ́n ejò tó forí pamọ́ ni wọ́n nà á ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Òbí rí gbogbo ìbò tó rí tán ṣèbẹ́yìn ìgbà yẹn ni Gbádébọ̀ dìde tó ní ohun ìjẹ́ Gbádébọ̀ mọ̀ pé Chinedu lòun jẹ́ abẹ́tí gbàgbé. everybody ló mọ̀ pé Chinedu ló ń jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. èmi ò mọ̀ okay. èmi ò mọ̀ àmúdẹ̀ sọ pé 80% Yorùbá mọ̀ wípé ọmọ Ìgbò ni máa yẹn. everybody mọ̀. èmi ò mọ̀ ò mọ̀ àwa tá a wà ń bí ò mọ̀. okay. mo dẹ̀ máa yé èèyàn tí mo campaign fún Nàìjíríà pé ẹ má dìbò fún Tinubu pé Òbí ní kẹ́ ẹ dìbò fún gbogbo wọn dẹ̀ sọ fún mi pé Òbí làwọn máa dìbò fún wọn jẹ́ mi lóòótọ́. ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ mo tún pè wọ́n padà pé níta máa ń gbọ́ ni wọ́n táwọn náà ń gbọ́ nìyẹn ó dáa o ẹ má dìbò fún Chinedu o ẹ má dìbò fún o so ìgbà tó yẹ ká bá Tinubu wí abáwí ṣùgbọ́n ibi tọ́rọ̀ délé ní ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa àfi tá a bá fẹ́ sọ̀lú wa lókù Ìgbò ti gbàgbóró wa nílẹ̀ Yorùbá Fúlàní ti gba oko wa níbi tó wà. àti ń lé wọn díẹ̀díẹ̀. ẹ̀ ń bọ́lẹ̀ tí ń lé wọn. so bàbá ẹ jókòó sí London ibẹ̀lẹ̀ ti ń lé wọn ẹ má tọ̀ wá jẹ o. àwọn bó ṣe ń lọ. so ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa o gẹ́gẹ́ bí alàgbà Wálé Adéníran ṣe sọ ohun tá à ń bá lọ yìí ibi tí Tinubu ń bá lọ yìí ẹ jẹ́ kó ọmọ tọwọ́ ọ̀yẹ́ ẹ̀ kú látòkè lọ́lọ́ àwọn ọmọ ni wọ́n ti kú wá àwọn Haúsá àwọn Fúlàní ọ̀dọ̀ wọn ní Nàìjíríà ti túká wá níbi tí ẹ̀yin náà ẹ wo gbogbo rògbòdìyàn tó wà lẹ́yìn táàsì yìí náà ẹ ò bọ́ ṣe ń bára wọn jà ní house. Torí pé wọ́n ti rí wípé ṣẹ́rí tí kì í bá ṣe pé Tinubu ní ó jẹ́ mo ṣe wọ́n á rí yàtọ̀ tó wà láàrin Tinubu àti Ọ̀ṣínbàjò. bẹ́ẹ̀ni. ó jẹ́ ẹni tó láyà tó lè confront àwọn Fúlàní wọ̀nyẹn
Ọ̀ṣínbàjò ò nírú yẹn ẹ ò gbà tí fífẹ́ tí Buhari travel tí Ọ̀ṣínbàjò tó deputize fún bóyá a month or 3 gbogbo iṣẹ́ tó ṣe ìgbà tí Buhari padà dé ṣe gbogbo ẹ̀ náà ọgbẹ́gilé. Ǹjọ́ sọ̀rọ̀ mọ́ látijọ́ yẹn ni ò ti sọ̀rọ̀ mọ́. Kò sí nǹkan kan tó lè ṣe náà nígbà jẹ́ pé wọn kò sí ó ní nǹkan tó lè ṣe wà wọ́n jọ yẹn. rule of law ní Nàìjíríà náà. Ọ̀ṣínbàjò was VP, he had no power. Ẹ má sọ pé kò ní power ṣe rí ẹ fẹ́ fi wé èyí tó wà ń bẹ̀ ń sìn Shettima ẹ rí i pé Shettima ó ní courage ó ní some form of boldness tójú ti ọ̀gbẹ́ni lọ torí orú ipò òun ní nǹkan ó ní mọ́sù lẹ́yìn. bẹ́ẹ̀ni. Ọ̀ṣínbàjò kò lẹ́nì kankan lẹ́yìn náà ẹni tó ní lẹ́yìn náà ó ti bàjà nígbà yẹn. So ohun tẹ́mi ń sọ ni wípé Tinubu is the only person ní Yorùbá land tí mo rí tó láyà tó lè takò Fúlàní lọ́jọ́ òní lórí tá a wà yìí. So ẹ jọ̀ọ́ gbogbo ohun tó bá gbà kọ́mọ Yorùbá fún un pé ibẹ̀ iṣẹ́ Yorùbá nation tá à ń pariwo kò ní jáde wá sọ fún un pé òun fẹ́ Yorùbá nation bẹ̀ bó ṣe ń ṣe ní mẹ́lọmẹ́lọ ó máa da Nàìjíríà rú débi pé kálukú agbóko yẹ ẹ lọ. ẹ ṣe púpọ̀. Ẹ ṣe gan-an bàbá Bánkọ́lé. Very, very good thoughts. Yes. Ṣé ó dàbí ẹni pé bàbá Adébóyè fẹ́ sọ̀rọ̀? Wọ́n ní pé ẹ ti mú ìtara yìí sà. Bàbá Adébóyè ṣé ń gbọ́ mi báyìí? Loud and clear. À ń gbọ́ yín sà. Ṣé fẹ́ sọ̀rọ̀ tàbí? Mo dúpẹ́ púpọ̀. Ṣé rí Wálé Adéníran yẹn? Ọmọ Ọ̀yọ́ ní àbọ̀mọ́fẹ̀. Ọmọ gbọ̀ngàn ni. Ọmọ Ìbàdàn ní ọmọ Ẹdẹ àti Ìbàdàn. Bàbá màmá mi ọba Kíbi. So ọmọ ọba Kíbi. Ẹ má bínú Professor Kẹ́tọ́ sọ. Ó bá ọ̀rẹ́ mi kan jórúkọ pọ̀. Professor má bínú Kẹ́tọ́ máa sọ̀rọ̀ lọ. Gẹ́gẹ́ bí Ọ̀túnba ilẹ̀ Ìjẹ̀bú èmi declare Mr. Adéníran as an Ìjẹ̀bú man ẹ máa sọ̀rọ̀ èmi mo mute yín o mo dẹ̀ ti mute yín sí. microphone mi ló kú látàárọ̀ o. Ẹ má wọrí bàbá Adébóyè ẹ mute ara yín sà. Ṣé mo ti mute ẹ báyìí? Èmi mo mute yín o tẹ́ ẹ bá mọ̀ o mo fẹ́ declare Ìjẹ̀bú candidacy or citizenship lórí ṣé ń gbọ́ mi báyìí? Now you have the floor, sir. Okay, ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Very good. Now, nǹkan tí mo sọ ni pé Adéwálé Adéníran kan tó jẹ́ ọ̀rẹ́ mi tá a jọ wá sí US ní 1969 ọmọ fẹ̀ lòun so ló jẹ́ kí n gbèrè ní. Anyway, number 1, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí yóò ti sọ̀rọ̀ lórí kọ́ ọgbọ́n lápàtó lápàsí lọ́dọ̀ wọn. But mo kí Wálé Adéníran lẹ́yìn pé mi ò mọ̀jọba náà ní gbogbo ilé ayé yìí. Yes. Wọn ò lè Yorùbá ní àgbàrá òjò sọ pé òun nílé wó. Onílé ni ò ní gbà fún. Tí corruption bá sú wa a lè mọ subscribe sí but nǹkan tá a bá ń wá tá a bá rí tó lè yẹ pọ́nà corruption nìkan ni wọ́n ti rí àgbọ̀dọ̀ mọ́ kù. Nígbà wá sọ pé èmi ò believe no corruption as I think it's a disaster. But it is an instrument for getting political power. Bàbá Tàlá fẹ́ fi Tinubu wé. Ṣé ẹni tó wà ṣáájú rẹ̀ corrupt ni? Àbẹ̀ tó wà ṣáájú ẹnìyẹn? Àbẹ̀ tó wà ṣáájú ẹnìyẹn? Ìjọba àwọn ẹni tí ò wà corrupt níjọ́ tí ẹ ti ń ṣèjọba. Ó ṣe wá jẹ́ pé Tinubu ni ó di wàhálà. So ẹ jẹ́ ká ọ̀rá nìyẹn kò wá ara ẹran. Ìtójára ẹran ò ní píyà ò ṣe ní jẹ wá. Tó bá jẹ́ pé strategy rẹ̀
corrupt strategy rẹ̀ ó ní kó lọ mú Buhari kó ràn lọ́wọ́ láti fi jẹ president Nàìjíríà kó náà lè bàa lè débẹ̀. What's wrong with that? Ìgbà tá a ṣèyàn tẹ́lẹ̀ ibo labadé. Nígbà tá a dẹ̀ wá ṣèyàn ní ìsìn tá a bá débì kan tó ń jẹ ààrẹ. Ṣé n tó kù lọ́wọ́ wa ni pé ká gbàdúrà àbí ká ṣe nǹkan tá a bá máa ṣe kó jẹ́ nǹkan tá a rò pé ó lè fi ipò yẹn ṣe kó ṣe? Ṣé ìta rò pé ó lè fi ipò yẹn ṣe? Ṣé ó ń sá fún yẹn ni? Àbí ó ń wá ọgbọ́n tó fi máa rí ṣe? Láàrin ọdún kan àbọ̀ àríbi tó ti gbé nǹkan gbà ó lè mọ iye wa o bọ̀ kì í ṣe pé ó sọ pé kó bọ́ síta kó sọ pé kò ní sí Yorùbá nation láéláé kò sọ yẹn o gbogbo nǹkan tó ń ṣe ó yàtọ̀ sí kí wàá láǹfààní Yorùbá nation gan-an. Àǹfààní Yorùbá nation àǹfààní gbogbo àwọn èèyàn tó wà Nàìjíríà nítorí àlè dá Yorùbá nation gbà táwọn yòókù náà bá rí tí wọ́n gbà. Tí wọ́n bá dẹ̀ rí tí wọ́n gbà àǹfààní ní kí wọ́n máa ṣèjọba ara wọn dípò kí wọ́n máa suffer under a Nigerian structure. So Yorùbá nation tá à ń gbèrè fún is for Tinubu tó bá lè ṣe to liberate peoples of Nigeria from the horror that they have been all put into, because Nigeria is a burden on every national group within its boundary. Tá a bá rò bẹ́ẹ̀ tá a rò pé tiwa ni ó ṣe kìí tiwa ní ṣe rẹ̀ a ṣe tiwa in the process a ṣe ti gbogbo àwọn èèyàn Nàìjíríà. I think we should learn to think that way. In one of the essays I wrote, I said that every national group, Igbo, Hausa, Igbo, thinks of Nigeria as a burden. Torí wọ́n ti ṣèjọba ara wọn tí wọ́n ti ń gbé kóyìnbó tó dé amalgamation tó ṣẹlẹ̀. Àǹfààní wo la rí lẹ́yìn amalgamation nísìnyí? Tó dàbí ìgbà tá à lè dá ọ̀ràn ara wa ṣe. Finally, ẹ̀yin èèyàn mi. Ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Tí ìjọba Yorùbá bá dé, kò sẹ́ni tó wà bí nínú wa tó mọ tí ó ṣe lórí ìjọba yẹn. The very process of creating a Yoruba nation out of the mess that we are in now will also create the Yoruba national leadership. Ẹni tẹ́ ẹ rò pé ó máa ṣe leader ń bẹ̀ yẹn, that's your guesswork. Ẹni tó máa ṣe leader, àwọn tó máa ṣe leadership kìíní, they will evolve as the nation itself is evolving into autonomy. Ẹ bá sọ pé ó mọ the nature of Yoruba leadership after when Yoruba nation ṣe ìrọ̀rùn olú ẹ̀ ń pa àbúrò ẹ̀ wà kò tí ì rò jinlẹ̀. No nation that is going to emerge out of that is going to be created by a handful of people that we know now. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a mọ̀ nísìnyí ó tiẹ̀ fẹ́ dá sí. Àwọn tó lè máa dá sí, àwọn tá a mọ̀ ni. Àwọn tá a mọ̀ yẹn, ibẹ̀ ni leadership nǹkan tí wọ́n bá create ti máa wá. Ẹ má jẹ́ ká bínú síra wa o, torí mo mọ̀ pé nígbà bá ń sọ̀rọ̀ báyìí, tí lágbájá sọ báyìí, tí tàmẹ̀dò sọ báyẹn, a wà ní disagreement kan. No, ẹ jẹ́ ká continue to explore how to bring peace and prosperity and continuity to our people. Ẹ ṣé. Olótú. Ṣeun o, ẹ ṣeun o. Okay, olótú padà. Ẹ foríjì mi o. Microphone mi ni mo gbé kọ̀ǹpútà kejì, mo gbé kẹta. But unfortunately àwọn ìkejì kẹta yẹn wọn ò charge, so kò lè ṣiṣẹ́ pé kẹ́ ẹ gbọ́ mi. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi nígbà tí èmi jọmọ kékeré tí wọ́n mọ̀ rán àgbàlagbà iṣẹ́. Bàbá Oyèfúlẹ̀, aṣíwájú Àgémowó, Ọ̀túnba Àjẹ̀búgbó, kí ẹ̀mí ogun ẹ ṣeun o.
ẹ kúkú tí ẹ kúkú mọ kíní ọ̀hún ṣe ẹ dángájíá jù mí lọ àbí wo ni kí láǹfààní pé mo ẹ ṣe mo dúpẹ́ ohun yìí ò ní bàjẹ́ ọgbọ́n yín kò ní di òpin gbogbo ibi tá a ti bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ni mo gbọ́ ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ ìmọ́dòye pa á lẹ́nu mọ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá amòye mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn kí n mọ́ gbàgbé bàbá ṣe ni lóore ọpẹ́ làdá alàgbà Ọláìná ṣẹ̀ṣì wà ń bẹ̀ yẹn àrọwọ yín ẹ ṣeun adúpẹ́ ẹ kúrànlọ́wọ́ Yorùbá Gbòde ojú òní yín ti ẹ ní tẹ ẹ ní ṣòwò fún ọmọ ẹlòmíì jẹ ẹ ṣeun ẹ kú náwó ẹ kú gbogbo ìgbà àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run tó ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé tó mẹ́hẹ òun náà ni bàbá Oyèfúlẹ̀ mo kàn ní kí n jẹ́ kẹ́ mọ̀ pé ohùn mi ti jáde ni inú mi dùn. bí o mọ̀ bóyá bàbá Bánkọ́lé lè fẹ́ pè. owó wọn wà lókè mi ì wá mọ̀ bóyá wọ́n fẹ́ sọ̀rọ̀. mo fẹ́ sọ̀rọ̀ ẹ jọ̀ọ́ ẹ má bínú inú mi dùn pé a tún gbọ́ ohun olóòtú lẹ́ẹ̀kan sí i torí àwọn èèyàn ti ń sọ pé ẹ kán lọ ta fóònù wọn kán fi ta kinní kan bẹ́ẹ̀ inú mi dùn pé fóònù yín ó ti ń ṣiṣẹ́. mo dẹ̀ sọ fóònù kọ́ láptọ̀pù mi abẹ́fẹ́ ya fọ́tò láptọ̀pù méjèèjì tí mo náà wọ́n ní ẹ lọ tà kẹ́ fi ra Ọ̀túnba ló sọ bẹ́ẹ̀. etí mo mọ̀ ń lò kábíyèsí mọ̀ ló fún mi látògbómọ̀ṣọ́ ṣé tí kábíyèsí wá fún mi ò dáa máa fẹjọ́ yín sùn. ó dà ẹ má bínú ẹ jọ̀ọ́ bàbá Akínbóyè alàgbà Akínbóyè àwọn ni mo fẹ́ bi ní ọ̀rọ̀ kékeré kan ẹ ń sọ wípé Tinubu fún àwọn èèyàn ní $10,000 ó fún delegate ní kọ̀ọ̀kan àbí bẹ́ẹ̀ kọ́ lẹ sọ bàbá. mo ní nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn pé delegate every delegate. kò ṣe wọ́n ní ni ẹ ò rí. àmì ìsínbẹ̀ náà but evidence wà àwọn tó wà ńbẹ̀ tó sọ fún mi. no evidence bá wà ó mì pé ẹ rí nìyẹn. no evidence ẹni tó wà ńbẹ̀ ló sọ fún mi pé this is the evidence nítorí pé member ẹ máa gbọ́ bàbá mi bàbá Bánkọ́lé ẹ̀yin lè béèrè question ṣe rí ẹni tó sọ fún mi strong member APC ni mo dẹ̀ lè send kínní yẹn sí yín kẹ́yìn náà fi tẹ́ ara yín gbọ́ bó ṣe sọ now ó dẹ̀ sọ wípé $10,000 ni wọ́n pín fún gbogbo delegate if that is the process ẹ máa gbọ́. no ó ti tó bẹ́ẹ̀ yẹn sà mo ti gbọ́ ẹ ṣe púpọ̀ sà ẹ ṣe bẹ́ẹ̀ èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín ǹjẹ́ yín mọ iye tí Àtíkù ná kó tó di pé òní wọ́n wá sọ pé kó ṣe ìjọba PDP tí UK fi ń bínú sí. ẹ máa gbọ́ ṣe rí ẹ jẹ́ kí n ṣàlàyé sà ẹ jẹ́ kí n ṣàlàyé. mo gbọ́. PDP ti gbà tẹ́lẹ̀ pé South náà máa zone ìjọba sí nígbà tí Wike ń lead wọn tí gbogbo wọn jọ ń ṣe governorship tó ń ṣe káàkiri ìgbà t'Àtíkù gbé owó dé tó pín owó fún wọn ní gbogbo àárín wọn dàrú so ẹ lè sọ pé Tinubu náwó lóòótọ́ bẹ̀rẹ̀ àwọn míì kò sẹ́ni tí ò náwó kò sẹ́ni tí ò lo owó láti gba gbogbo ohun tó rí kò sí nínú gbogbo wọn so ẹjọ kì í ṣe rí àwọn ọmọ Yorùbá nígbà míì ara máa ń ta wá tá a bá rí nǹkan tí ò da táwọn èèyàn ṣe ṣùgbọ́n kì í ṣe pé ẹnìkan ló ń ṣe gbogbo wọn ló ń jọ ń ṣe kò síbi tí corruption yẹn ò sí bí tá a rí là ń wò ìta ọmọ ńkọ́ kì í ṣe lásán ni Àtíkù jáde ní PDP kì í ṣe lásán ó jáde pẹ̀lú owó ló lò owó tó dẹ̀ lò gan fẹ́ ju ti Tinubu lọ tó lò láti fi ṣe gbogbo ohun tó ṣe ṣùgbọ́n síbẹ̀ ńkọ́ yàtọ̀ sí yẹn mi mọ̀ bóyá cousin yín ni Emefiele máa dúró pé kí ẹ náà lò. báwo la Akínbóyè ṣe fẹ́ tọmọ Emefiele. orúkọ yẹn bó ṣe sáùndì lè mo ṣe ro ẹ máa kí n sá. ẹ máa padà sí kọ̀ọ̀kan jíjẹ ti wá. ẹ mọ iye tí Emefiele lò òun ò tiẹ̀ débè kankan owó tóun yẹn lò kò níye náà kúkà lọ ń print owó. wọ́n lọ print owó tó bá mi mọ̀ bóyá ẹ rí fọ́tò kan tán yà àwọn mọ́tò tó ti ràjọ tó fi orúkọ ara ẹ̀ tó fi fọ́tò ẹ̀ brand mi mọ̀ bóyá ẹ rí picture yẹn gbà yẹn more than 500 vehicles ní Emefiele ti rà tó ti brand. 537. yá so baba
ó dàbí pé ó pẹ́tẹ́ ti dé Nàìjíríà ẹ má bínú ẹ ṣé sà ẹ ṣé. No, olóòtú ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀? Mo jẹ́rìí wọn. Ok, ẹ jẹ́ interpose ẹ lè sọ̀rọ̀ díẹ̀. Olóòtú ń jẹun lọ́wọ́ bẹ̀tẹ̀ ẹ lè sọ̀rọ̀ díẹ̀. Olóòtú jẹun lọ́wọ́. Bàbá Bánkọ́lé wọn ò fi ìdí ọ̀rọ̀ wọn gúnlẹ̀. So àìfigúnlẹ̀ yẹn ni mo fẹ́ fi kún. Ẹ ṣeun bàbá. Ìdí ọ̀rọ̀ wọn tí wọ́n ní ẹ̀mẹ́fì olè ṣe léyìí, ìgbà ṣe léyìí, àwọn ṣe léyìí. Okay, your model of presidential democracy is America. Abeg. Èló ni wọ́n ná láti fi ṣe election bí yìí? Àbí? Burúkú owó. I mean, adárúkọ ẹnìkan 1% tí ò sínú politics tó kéjẹ pé ó bá wọn dá sí ni. Spend how much? $250 million láti fi support president Trump. Gbogbo àwọn tí wọ́n ń fún lọ́wọ́ láti lọ dìbò níbo lẹ rò pé kí nìyẹn fi yàtọ̀ sí ti Nàìjíríà? Prof, màá fẹ́ dá sọ̀rọ̀ yìí tàbí àṣetán sà. Ok, ẹ dá sí ẹ jẹ́ kí n panu mọ́ torí question tí mo gbé jáde ni pé níta bá pè ní democracy, parliamentary democracy, electoral democracy, àwa kọ́ la dálẹ̀ ó ní báwa ṣe ṣe nǹkan tiwa kó ìbò tó dé. Àwọn tí wọ́n dálẹ̀ tó kó wá bọ́dọ̀ wa kí ni wọ́n model? Tó bá dẹ̀ model nǹkan kan, is there any reason why we are not going to be copying it? Ẹ ṣe. Ṣé mo lè sọ̀rọ̀ ó sì ń sà? Bẹ́ẹ̀ni. Ẹ sọ̀rọ̀. Prof, ẹ wò wípé ṣókí ni màá ṣe nítorí ọjọ́ náà ń lọ. Prof, ẹ wò ṣé ẹ fẹ́ fi economy America ẹ fẹ́ fi wé Nàìjíríà? Ẹ fẹ́ fi culture wọn wé Nàìjíríà? Ẹ fẹ́ fi tradition wọn wé Nàìjíríà? Ẹ fẹ́ fi language wọn and their heritage wé Nàìjíríà ní sà? So for the mere fact wípé we are characteristically different and our history differs. And that's the main reason why we can never compare America that believe in ultra-conservative capitalism. But why are we practicing what they practice? Yeah. When it's so corrupt and we don't have their history or their resources. Why are we trying that? Well, àwọn leader ta ní Nàìjíríà. Àwọn leader ta ní Nàìjíríà kọ́. Ẹ máa gbọ́ sà. Leadership by example kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Nàìjíríà. It's only leadership by consumption. And if that should be the case, sir, ẹ máa rí pé corruption will be the highest of the highest in every society. And that is the main reason why we have an unjust society and unequal society within our region, sir. No. Excuse sir. I don't want us to go that route because it doesn't sound like we are following historical data. Bẹ́ẹ̀ bá ní leadership by corruption, ta ló gbé corruption níbẹ̀? Ta ló gbé corruption níbẹ̀? Ta ló permanentize corruption? System tí wọ́n fi create àwọn tẹ́lẹ̀ sọ pé wà corrupt. System yẹn náà ni wọ́n fi maintain structure tó wà lórí wa. Ǹjẹ́ wo la máa wá bọ́m̀bẹ̀ whichever way la fi máa bọ́m̀bẹ̀ where it benefits them. Nigerians since at least since the accession of Lagos to the British Crown, Nigerians have never had a say in how they are governed. Never. If you know something to the contrary, let me know. Awolowo who tried it for 8 years, ṣé mo pé ẹ̀wọ̀n ló fi parí ẹ̀. Lẹ́sẹ̀ ẹ jẹ́ ká wá di gbogbo dájú ká di òdodo mú. Ká má lọ catch it here and catch it there because you can easily catch inaccurate information. Let's dig deep. Àti wà lẹ́nu kìíní ti pẹ́. Àwọn tí ọ̀bọ ni wọ́n dẹ̀ ń pè wá níta. Ọ̀bọ pé ẹ fojú yín lẹ̀ tàlùbọ̀wọ̀ ẹ dẹ̀ ń pariwo pé kìíní kan. Ọ̀bọ ni wọ́n ń pè wá. Wọ́n ní
ń bá sọmọ dolórí burúkú náà ní fi bú wọn. Let's change the thing. Let's start thinking of on our own. Bá àti ẹ̀ tí ní power láti change it. Let's think right about the need to change it and about how to about the need to change it and what we must do to be able to effect a change. You see? ẹ ṣeun o olóòtú gidi ṣé ẹ ti rẹ́dí o. olóòtú ẹ̀yin gan ni olóòtú gidi níbo lolóòtú gidi wà. èmi ni acting olóòtú ń sìn ẹ ṣe Adélé olóòtú. Ọ̀túnba Òkèlè náwó méjì sókè so ẹ jẹ́ ń pè yín ẹ máa ra fi ṣe short ni o irú ilé ìtẹ́ sọ tẹ́lẹ̀ torí ọjọ́ ti lọ torí pé mo ti ẹ̀ ṣàkíyèsí pé ètò ọ̀rọ̀ wa gan ó pẹ̀ mọ́ òṣèlú ju ètò ọrọ̀ ajé lọ. No doubt. Sọ púpọ̀ nípa ètò ọrọ̀ ajé ohun tó wù mí ni pé ìwọ̀nba bí ìṣẹ́jú mélòó tó kù yìí ká sọ̀rọ̀ nípa ẹjọ́ ta ni tí ètò ọrọ̀ ajé yìí fi wọ́ ṣé nǹkan tí Tinubu bá ń lẹ̀ ni àbí nǹkan tó bá nílé àbí wípé àwọn aráàlú gangan torí púpọ̀ nínú àwọn nǹkan tí a mọ̀ ló pọ̀ ju nǹkan tá a mọ̀ lọ nípa nǹkan tí wọ́n sọ pé àwọn aráàlú wa gan ń ṣe so tá a bá rí ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn inú mi á dùn láti gbọ́ nípa ẹ̀. Alàgbà Wálé Adéníran Wálí àbí. Wálí ni wọ́n kọ. ẹ máa fẹ́ fi ọmọ ọlọ́mọ di ìmàlẹ́ màá ní. Wálé náà ni. Oníṣẹ̀ṣe ni máa ní o ẹ máa. Wálí. Wálé ni wọ́n fọkànáìsì ẹ̀ ní. Wálí lèmi rí àfi tó bá yẹ pé wọ́n máa ní fábẹ́ẹ̀tì. Wọ́n modernize ẹ̀ wọ́n modernize ẹ̀ ní. Wálé wọ́n modernize ẹ̀. Ó dáa. Ẹ sọ̀rọ̀ mọ́ ọ̀gá o. Adéwálé ni. Modernizer gan la fẹ́ ẹ sọ̀rọ̀. Adéwálé Adéníran. Ẹ ṣe gan lóòtú. Ẹ ṣe gan lóòtú. Ọmọ Ìbàdàn. Ẹ ṣe ẹ̀yin aráalé. Jẹ́rí tá a bá ń sọ̀rọ̀ ọrọ̀ ajé ẹ jẹ́ ká wò láti ìbẹ̀rẹ̀ ibo ló ti wọ́ wá. Wọ́n ní sọ́rí tó ṣe bí òwe wọ́n ní amókùnrin ẹ̀rọ wọ́ ibo ní kẹwò ìsàlẹ̀ ní kẹwò. Ẹ wo láti 1960 till date ẹ wo all the leaders láti ní Nàìjíríà till date ẹ wo ìgbà tí First Republic tí Haúsá wà ń bẹ̀ tó gbé gbogbo owó ọ́ìlì gbà yẹn owó tó yẹ ká fi ṣe development tí gowon lọ tó ń ná káàkiri tó ní pé Nàìjíríà ní owó bọ́tà àmọ́ nǹkan tá a máa fi ṣe. Ẹ wá wo ìgbà tí Ọbásanjọ́ débẹ̀ ní first time as a military head of state èmi lè má lè kéré ní time yẹn but Ọbásanjọ́ was the most corrupt leader in Nigeria. As at that time ẹ wo ìgbà tí ó kó owó àwọn tó bá ní history tó ń fly owó jáde kúrò ní Nàìjíríà tí ìdí àmì tó intercept owó yẹn $2 million as at that time. Ẹ máa follow sequence Gowon wọ́n waste owó wa dànù because Nigeria ó bí pé Nigeria has so much money and we don't know what to do with it. Ẹ wo Ọbásanjọ́ ẹ wo nǹkan tó ṣe corruption. Ẹ wá wo all the northern people ẹ wá wo the military government how they wasted Nigerian common resources. All our military generals lẹ́yìn from tó jẹ́ northern extracts they are billionaires. They are probably the richest people in the world. What was their source of income? Ẹ wo oil tá depend lórí time. Ẹ wo ìgbà tí arákùnrin àbúrò Yar'Adua tó wọlé wo nǹkan tó try láti ṣe.
ẹ wo Goodluck Jonathan, ẹ wo government ẹ̀. His government was one of the worst government we have ever experienced in Nigeria. Ẹ wo Ọbásanjọ́ pẹ̀lú gbogbo ọrọ̀ tó kó jọ, gbogbo bó ṣe fẹ́ structure ẹ̀. He did his best, but he's still a very, very corrupt leader. Ẹ wá wo the last person tí Tinubu gbà lọ́wọ́ ẹ̀, Buhari. That was a colossal failure. Ó send wa back. Ó send wa back 3 times, no, more than 3 times backward. And now, this man came in. He left expect kò ṣe. Ilẹ̀ ti dàrú, nǹkan ti bàjẹ́, ọrọ̀ ajé wa ti bàjẹ́. Because of lack of leadership vision. Leaders tí ò ní vision, leaders tí ò ní tí wọ́n lè jókòó, tí wọ́n lè ronú pé kí la lè ṣe. Ẹ wo North has been the major problem tani nílùú yẹn. North, what are they producing? What are they contributing? Almanjiri, stealing, mo ka just a snippet kan gbà kan, wọ́n bá ṣe ń gba owó báyìí for federal government. Ètò máa dé little tó bá máa dé local government. Our people yìí, wọ́n á dẹ̀ pín owó yẹn, wọ́n máa pín owó yẹn báyìí, oníkálùkù ń lọlé. Kò sí nǹkan tó ń fi ṣe. Ẹ wo development North ń sìn. Ẹ wo tax bill tí Tinubu fẹ́ ṣe ń sìn. Look at North. They are crying. Ẹ wo ìgbà tí Sanusi pè wọ́n. Pé you people yìí, you got to start doing something. Pé jẹ́ ẹ̀bà ìjọ kan, àwọn Southern wọ́n máa wake up. Tó bá dé ti wake up wàhálà ní fún yín, ó ti ń ṣẹlẹ̀. Ó ní mo fi sẹ́ pé ẹ jẹ́ ká wò ó. Tí ìlú yẹn bá máa pín, North ló máa kọ́ sẹ́pà àwọn gbà. Because now, this man strategically, silently is doing something and they are not happy about it. Ìlú yẹn ti dàrú. Terry, it takes, even tí Jésù gan bá dé, if they believe in Jésù, kò sí nǹkan tó lè ṣe lọ́rọ̀ Nàìjíríà. Nàìjíríà ti dàrú. Nigeria, the economy is in shambles. This man is just picking the bits and pieces of what he can do. Ẹ ṣé olóòtú. Olóòtú. Ẹ ṣeun ọ̀rọ̀ ọlọ́gbọ́n ṣé ò wá sí ohun tí àwọn aráàlú lè ṣe. Ṣé mo lè dá sí fún 2 sentences? Hello? Ẹ sọ̀rọ̀ 2 sentences lẹ́yìn àpọn Ọ̀túnba Òsínì. Number 1, nígbà tá a níjọba tó dáa ní West. Ìgbà tá a níjọba tó dáa ní West. Bẹ́ẹ̀ ni bàbá. Ìgbà tá a níjọba tó dáa ní Western Region. Bàbá yẹn lọ kò sí pé a lọ kàwé nìkan. Tá a bá jáde, a lè lọ sí farm settlement, a lè lọ sí ibi tá a ti ń kọ́ṣẹ́ ọwọ́, oríṣiríṣi ọ̀nà ìní school tá a lọ, oríṣiríṣi ọ̀nà ló yà sí tá a fi máa níṣẹ́ lọ́wọ́. It was a work and eat culture pé o ò bá ṣiṣẹ́ ò lè jẹun. Now, kò sẹ́ni tó ń bá wa ṣe kápẹ́ńtà ní gbọ̀ngàn ju ẹni tó jáde ìwé 6 tó kọ́ṣẹ́ kápẹ́ńtà tó free lọ, àbí alágbẹ̀dẹ àdúgbò àwo. Nígbà tí ọ̀rọ̀ wa dàbí ìgbà pé òun kúrò lórí oyè, ẹ destroy farm settlement, ẹ destroy school of agric, ẹ destroy ẹgbẹ́, ẹ destroy àwo. Ó wá di pé àwọn ọmọ wọn ò kọ́ṣẹ́ kankan tí wọ́n lè máa fi jẹun. Wọ́n kàn jáde ìwé 6, wọ́n jáde ìwé 8, wọ́n jáde ìwé 10, wọ́n dẹ̀ fẹ́ máa gba salary. That's what happened. Kò dẹ̀ sẹ́ni tó sọ fún wọn pé ìjọba ò kì í manufacture oúnjẹ. Ìjọba ò kì í manufacture iṣẹ́, they are just not enough. So o gbọ́dọ̀ lọ fi nǹkan tá a kọ ẹ kó fi lọ dáṣẹ́lẹ̀ fúnra ẹ. The refusal by our own people in Nigeria
to use their education to create employment for themselves is part of the problem. Ẹ bá dúró pé ìjọba ló máa fún yín lówó lóṣooṣù, that's welfare. Kò síbi tí wọ́n ti ń ṣe yẹn. Kò síjọba náà on our planet who is the employer of everybody. There's no such government. So we are asking for too much and we are not going to get it when it comes to that. You see? Ẹ ṣé o. Thank you. Ọ̀túnba Òsínníṣẹ́ ní ọ̀rọ̀ láti sọ ká tó kó gbá wọlé. Tí bá ní mi ní náà sókè sá. Èmi ò rọ́wọ́ yín, ẹ̀yin lẹ sọ yín, mo rọ́wọ́ yín o. Ok, ẹ sọ̀rọ̀ ẹ jọ nípa pàpà ni o. Bẹ́ẹ̀ ni sà, torí time. Nǹkan tí Madam Olóòtú béèrè yẹn, nǹkan kan tó sì ń jẹ most African countries níyà, ó lè jọ máa jẹ most of us níyà náà. Àwa dá nípa ká máa consume aṣọ, báṣẹ pàṣẹ òkè nìkan ni ìbádá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ká máa ṣáṣọ òkè ọ̀jẹ̀ yìí hùn yẹn ní Ìsẹ́yìn. Àwọn nǹkan míì tó jẹ́ local need wa àyè ṣe, pọ̀nmọ́, panla nǹkan kan a sì ń process ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ major thing tí a lè máa export, ó pẹ̀lú nǹkan tó máa affect àti ṣoríire financial independence wa. A country tó jẹ́ pé a kàn máa ń consume nǹkan ni, a máa import ni. Even débi irú tàbí ń ta yín yìí, tàbí ń ta yín ní ìlú English, gbogbo a máa import ẹ̀ nígbà kan. Bóyá ó ti dúró bẹ́ẹ̀ kò ti dúró àti lè sọ. So that is the pain, that is the biggest problem tí many African countries and many African governments tí wọ́n ní, because a kàn consume ni. Àwọn tó dẹ̀ ń fún wa ní condition tó máa fẹ́ ṣe kí. Ẹ wo irú bragado tí Donald Trump ìlú yín yẹn tó ń ṣe é sìn. Bragado ni to some extent ó máa gbé kinní kan 100% tariff. Ẹ̀yin ló máa àwọn consumer lára máa tà kò sí nǹkan kan. Ebi nǹkan tẹ bá ń rà ń ṣe $50 ẹ̀ tẹ́lẹ̀ nígbà tá gbé kinní sí ṣé wọn pàṣẹ ẹ lè máa rà ní $100. Ni wàá mọ bóyá o máa subsidize ẹni kò tí yẹ. So but having said that, agbára tí America ní in terms of àwọn náà produce on manufacture ayọmọ ìkan àwọn náà manufacture tó yẹ pé many countries ló ní ìdẹ, ìyẹn ni agbára tó à ń bẹ. Ọ̀rọ̀ African irú Nigeria especially yẹn, gbogbo nǹkan tá à ń ṣe epo gan tá à ń tí yẹ ká máa export ká máa rówó díẹ̀ bí Saudi Arabia and some other oil producing country àgbára mọ́. A ní produce oil kíní kan ta ní Warri, ta ní Kaduna ní gbogbo ẹ̀ kò sí tó iṣẹ́ the last almost 20 years. So these are things that we need to concentrate to discuss. As long as àwọn tó dẹ̀ wà ń bẹ̀ tó yẹ pé wọ́n máa ti pín owó tó máa ti gbà lórí epo, èyí tó kù kò sí tó kàn wọ́n náà ti bámbámú náà wà yẹn. We will continue to have this problem. Now, corruption no corrupt before I go, sir, ma. Corruption. Mi ò mọ̀ bóyá there was this British Mr. Smith kan to organize election to rig result fún àwọn náà fi gbọ̀ngàn. So apá corruption lẹ́ni Ọlọ́run jẹ́ ká báyìí ká máa corruption máa pa wá. Torí corruption the way it is in Nigeria kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe àti bẹ̀rẹ̀ láti wá bẹ̀ ṣe máa mú corruption balẹ̀. Corruption lè máa ṣòro balẹ̀ tó yẹ pé àwọn kan sì ní attitude, culture, behaviour láti pé tara wọn nìkan ni wọ́n mọ̀. We are not going to go anywhere. Ẹ ṣe lè ní ó dà pé ẹ jẹ́ kí n sọ lẹ́ẹ̀mejì léraléra. Lẹ́ẹ̀mẹ́ta lẹ sọ̀rọ̀, ẹ̀mẹ́ta gún lẹ sọ̀rọ̀ sà. Ẹni mọ̀ kúrọ́. À ń count yín. Ok, ẹ lè sọ pé mọ̀. Ok, sir. No, irọ́ kẹ̀ ẹ lè parọ́, ẹ kàn sọ on truth ni. Bàbá Kọ́lé yìí ló kàn. Mo dúpẹ́ sà. ẹ ṣé púpọ̀. Thank you, sir. Yeah, okay o, bàbá. Olóòtú ẹ ṣé. Yes, sir. Ohun tẹ́mi kàn fẹ́ ṣe àkíyèsí nípa ọrọ̀ ajé tí Alhaja sọ ni wípé kọ́nà kan wà ní ètò ọrọ̀ ajé Nàìjíríà tí a ò mẹ́nu bà. Àwọn èèyàn máa ń gbàgbé ẹ̀. Ìyẹn ni role àwọn bankers wa ní Nàìjíríà. Àwọn people yẹn bà ìlú yẹn jẹ́. Tó rántí láti ìgbà tán ti ṣe two-tier currency. Tó pé wọ́n máa tà kan ní iye báyìí, wọ́n máa tà kejì ní iye báyìí. Ìgbà làwọn báńkà yẹn ti ń bà ìlú yẹn jẹ́ tó pé ara wọn náà ń ta owó fún wa lọ́mọ. Àwọn náà ń ṣe front fún mọ́là fún àwọn bureau de change.
àwọn yẹn ni round tripping so àwọn yẹn wọ́n ba ìlú jẹ́ tó pọ̀ tí kò tó fi mọ́ Sànúsí èyí tó kù yẹn Wigwe Ìmọ̀kwẹ̀dẹ̀ gbogbo wọn báwọn yẹn àwọn tó ba ìlú jẹ́ nìyẹn lónìí pẹ̀lú Emefiele tá à ń sọ. Emefiele. So ó kàn pé àwọn yẹn ń ṣe silently but wọ́n rí lè ba ìlú jẹ́ tó pọ̀. Báwo ni central bank governor ṣe ń láyàláyà bóun fẹ́ contest lórí èlò ló ń gbà lóṣù. 200,000 naira. Ṣebí civil servant ni ó dẹ̀ lóun fẹ́ contest as a president of a nation. So but aspect àwọn èèyàn ò tún wò níwọ̀n yẹn irú Wigwe yẹn kọ́lọ̀ ń fọ̀run kẹ́ mi ò yọ ẹni tó ti kú but irú oko kòkó rẹ̀ ibo ló wà tó fi ní owó tó fi lọ dá yunifásitì sílẹ̀ tó fi di pé at that age ó ní yunifásitì tó ń prosper bẹ́yẹn àbí ẹ̀rọ gbogbo ẹ̀ ní. kílẹ̀ ní pọ́nrúkọ ẹ̀. Wigwe. Bẹ́ẹ̀ ni sà. Then even báǹkì tó báǹkà ni. Àwọn pípù wọ̀nyẹn àwọn náà ń da gbogbo ẹ̀rú láyé ìgbà yẹn ẹ rántí ìgbà tán ń yọ àwọn ọmọ Yorùbá tó ní bank tó ní ọmọ Yorùbá Akíngbọ́lá mìíràn torúkọ máa yẹn mọ́ Akíngbọ́lá wọ́n gba báǹkì ẹ̀ Erastus wọ́n mú ìyàwó Hebrew wọ́n sọ sẹ́wọ̀n oríṣiríṣi báwọn yẹn I mean scam ni now wọ́n fi enrich ara wọn ni now. ẹ ṣeun tá a bá ní ká máa sọ̀rọ̀. àwọn tó bá ọrọ̀ ajé jẹ́ nìyẹn tá a bá ní ká máa sọ ó kàn pé àwọn èèyàn owó gbogbo bẹ̀ yẹn ni. So ọrọ̀ ajé ti bàjẹ́ tipẹ́tipẹ́ kì í ṣe tuntun ṣé ń tẹ̀ ń sọnù bàbá ẹnjìníà àgbà. à ń sọ aspect tí àwọn èèyàn tí wọ́n rántí pé ó contribute and major contribution ló dẹ̀ jẹ́ sí ọrọ̀ ajé wa tó bàjẹ́. ọrọ̀ ajé wa ti bàjẹ́ ti pẹ́ manifestations là ń wò nísìnyí it will be worse next year. ṣé o náà ni ó kó bá àwọn ọmọ tí wọn ò ríṣẹ́ àti àwọn òbí tí wọn ò rọ́jà tà nígboro ara ẹ̀ náà ni àbí. òun ni o. ara ẹ̀ ni yes. Spiral affected. Gbogbo ara ẹ̀ ni in fact that's the major contributor to it. Èwo ṣé kò sí nǹkan tí aráàlú lè ṣe ìjọba nìkan ló lè dára ìjọba nìkan ló lè ṣe àtúnṣe. Ìjọba ló ní láti set policy in place. Ìjọba ló ní láti set policy in place to curb corruption and not only corruption because corruption gangan ni the major bane of the economic underdevelopment. Then the second bane ni kí a go look inward. Let's produce more. Let's be like China. Let's begin to produce. Instead of importing, we do export. And even if we can't export, let's have industries. Let's begin to produce those things that we need instead of importing them from abroad. Dípò ká máa ra agbọ̀n tí wọ́n hun ṣe la ra agbọ̀n tí wọ́n fi plastic ṣe tó ń kó wá láti ta. So agbọ̀n tí owó tẹ́ fi ra agbọ̀n tí wọ́n fi plastic ṣe tó ń kó wá láti China owó yẹn ò fún ọmọ gbọ̀ngàn tó máa gbọ̀n hun tó máa fi kíní ẹ̀fọn tó fi máa hun agbọ̀n. That's how you destroy the economy. That's just a small example. And that's a very good example, sir. Kí ni dẹ̀ dé tí àwọn ọmọ gbọ̀ngàn tó hàn fẹ́ hun agbọ̀n? Nítorí ẹni tó máa ta nǹkan tó máa fi hun, ó máa cheat wọn. So that's corruption. Tí yàn bá dẹ̀ jí nǹkan lọ́wọ́ èèyàn, ó yẹ kọ́lọ́pàá mú. Kí ni tí ọlọ́pàá ò mú? Tí ọlọ́pàá bá dẹ̀ mú, kí ni dé tó máa fi fílẹ̀ nítorí pé ó mọ ọ̀gá ọlọ́pàá? He should be jailed or he should be sanctioned. So I see fundamental deal yẹn nínú ìlú pé tó bá jalè a gbọ́dọ̀ mú ẹ, o gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n ẹ, o gbọ́dọ̀ serve the consequence. You do the crime, you serve the time. Tá a bá ṣe yẹn,
kò ní olóòtú fiscal policy wa ò lè ever ṣiṣẹ́ láéláé, kò sí nǹkan tí ará ìlú lè ṣe. So ará ìlú fiscal policy governmental job ni, bẹ́ẹ̀ kì í kàn ṣe pé fiscal lókè lásán, bá ti mú lọ́ọ́lẹ̀ yẹn díẹ̀ more production. Kí ni tí ó sì production? Nítorí pé ẹ̀rù ń bá àwọn èèyàn láti start business. Kí ni tẹ̀rù ń bá èèyàn láti start business? The cost of doing business is too expensive. Then it's the job of the government to bring that down. Somebody bring it down. Or corruption tó tún máa ń fizzle away àti ibi iṣẹ́ kan bá àwọn èèyàn deal pẹ̀lú ẹ̀. Okay, mo ní business pẹ̀lú Ọ̀túnba Òsénì. I need contract. Wọ́n dẹ̀ violate contract yẹn. Mo dẹ̀ fẹ́ report, mo fẹ́ ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe. There should be a system in place to take care of that efficiently. So tó máa lè ṣe gbogbo yẹn, then we'll see àárín pé there be a reversal ní owó tó wọ inú ìlú. So ẹ ṣeun, so a ti sọ̀rọ̀ púpọ̀ lónìí, kódà a kọjá ibi tí a ti fẹ́ dúró lórí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé. Ní ọjọ́ mẹ́jọ tax bill ni a sọ̀rọ̀ lé lórí ní àṣẹ Olódùmarè. Ẹ dákun, ẹ máa pèrò sọ́kọ̀, ẹ bá wa ké sí gbogbo àwọn èèyàn wa, gbogbo àwọn ọlọ́pọlọ pípé, kí a tún jọ máa pàdé lórí ètò Yorùbá Gbòde. Gbogbo wa la ti rí i pé mo rí i pé kókó tí a sọ̀rọ̀ lé lónìí, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni fún àsìkò tó gùn lọ bẹ̀rẹ̀ ni gbohùngbohùn mi kò jẹ́ kí n lè sọ̀rọ̀, ó gbà mí lóhùn. Ṣùgbọ́n mo rí kókó lára kókó ni wípé amúkùn ẹrù rẹ̀ wọ́, àti ń dá díẹ̀ tó fi wá di pele mọ́. N tó ṣẹlẹ̀ sí ètò ọrọ̀ ajé wa ni ó ti ń ṣẹlẹ̀ díẹ̀ nígbà tó yá ó wá ga débi pé a ríra wa mọ́. Kí wá là ń rí? Ìṣẹ́ àti ìpọ́njú ni à ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé báyìí wá ni ó máa bá lọ? Báyìí kọ́ ni yóò máa rí lọ. Ànábì ò pàgbàdà, gbogbo wa náà ni a ṣe àtúnṣe láìpẹ́ láì jìnnà. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n mi àtàtà, ẹ̀gbọ́n mi Àpé Olúbíyì Oyèfúlẹ̀, dókítà, aṣíwájú of Àgémowó, Ọ̀túnba Alábáyan of Ìjẹ̀bú Igbó. Ọmọ wọn níjẹ̀bú. Olówó orí àǹtí kan torúkọ wọn jọ tèmi, bàbá Tọ́lání, ẹ gbòó ẹ tọ́, iṣu ọmọ jìnnà fún yín jẹ láṣẹ Olúwa. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá Amòye, mo dúpẹ́ lọ́wọ́ ẹnjìníà Thomas Babalógbòmọ̀ṣọ́, Ògbómọlójúgun, níbi tí a ti ń jẹ kàkà tó wá mú kọ yẹn gan. Torí pé ẹ bú mi lẹ́ẹ̀kan. Ògbómọ̀ṣọ́ lẹ́sọ ni àbí Ògbómọ̀ṣọ́? Méjèèjì náà sọ, mo notice ẹ. Méjèèjì náà sọ, wọ́n kọ́ sọ Ògbómọ̀ṣọ́, wọ́n á change sí Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ n fi ọmọ tí mi ò yàn sí ń dì, ẹ jẹ́ n wá yan ọmọ sí ní ìsìn. Bí ọ̀rẹ́ mi kan ni tó lọ ràwé, ó wá débi tó ti ràwé, ìwé 6 ló fẹ́ rà, ó fẹ́ sọ Gẹ̀ẹ́sì, ìbá sì ti sọ Ìbàdàn àbí kó sọ Jẹ̀bú tàbí kó sọ èdè Gbọ̀ngán, ó lóun fẹ́ sóyìnbó, ló bá ní I want to buy 6 books. Nígbà tó wá padà délé, ẹni tó ń kọ ní èbó ní bó ló ṣe wí, ó lóun sọ wípé I want to buy 6 books. Ìyẹn ni ó yẹ kó fi S sí lẹ́gbẹ̀ẹ́, tó bá dijọ́ míì 6 books ni, ló bá padà lọ sí ọjà, ló bá ní kí ló dé? Ó ní sí tí mo gbàgbé lẹ́ẹ̀kan mo wá fún yín. Ẹ ṣeun ẹ̀yin kò yẹ kó gbó. Ọ̀túnba Òsénì, àjíǹde ará ọmọ jẹ yín o, wọ́n lẹ́yìn yọǹgì sí nítorí pẹ̀múgì. Alàgbà Wálí Adéníran, ẹ jẹ́ a máa rí yín, agbádùn yín ní tòní tí ẹ wá, àjọṣe wa ò ní bàjẹ́ láṣẹ Ọlọ́run. tó kò jẹ́ bí ó ṣe jẹ́, ó di kọ̀ bí èbó fi ẹnu ọkọ̀ sọlẹ̀.
gbogbo ìmọ̀ tá ẹ bá mọ̀ ẹ jẹ́ ká mú wá ní ọjọ́ mẹ́jọ ká lè bá a jíròrò dáadáa lórí tax bill yóò jù wá ṣe o ó di ọjọ́ mẹ́jọ kí a tó tún gbúrò ara wa lórí ètò Yorùbá Gbòde gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń ti gbohùngbohùn mi mọ́lẹ̀ ẹ dákun ẹ ṣí o ẹ ṣí sílẹ̀ o kí n lè bá a lè sọ̀rọ̀ àwọn ará Ògbómọ̀ṣọ́ nìyẹn o. ọ̀rọ̀ gbọ́dọ̀ mọ́ sọ̀rọ̀ o ẹ ṣí o kò jẹ́ bó ṣe jẹ́ Ṣọlá Yusuf ni orúkọ mi èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òde àìtó ní bá gbé ká má tó ní bá wí ọmọ. ojú ti lọ ojú ti lọ àkọyín o olóòtú. ojú ti lọ. àwọn Ògbómọ̀ṣọ́ àwọn Olúbàdàn ojú ti lọ ìyá wa. Ọ̀túnba nìyẹn o. àwọn ará Àwórì. Ọ̀túnba nìyẹn o. àwọn Àwórì ti mú ìyá lóhùn. Ọ̀túnba amọ̀nàbà ó lẹ́yìn dàbọ̀. ọ̀run ilẹ̀ eré o. àwọn Ògbómọ̀ṣọ́ àwọn Ìjẹ̀bú ni àwọn Ògbómọ̀ṣọ́ lélẹ́yìí o. ẹ má wọrí màá bá yín máa dì pẹ̀lú wọn next week. wọ́n mú ìyá lóhùn lọ. ilẹ̀ eré ni o. ilẹ̀ eré o. ilẹ̀ eré o. bàbá mi o. ilẹ̀ eré ni o.